Glory to God. Hallelujah. Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, a kú ojúmọ́. Níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lágbàáyé, ẹ káàbọ̀ sórí ètò wa Jesus Lovers Everywhere Online Community Church. Òun ló gbé ìsìn ọ̀wọ̀ yìí wá bá wa lónìí. Òun ló gbé ìsìn ọ̀wọ̀ wá bá wa ọba tí máa ń ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Yoruba service leléyìí o, a ti ṣe ti Gẹ̀ẹ́sì sẹ́yìn. Mo kí gbogbo wa pé a kú ojúmọ́, ẹ káàárọ̀ o, ẹ kú ìgbádùn níbi tí ẹ bá wà tí ẹ ti ń wò wá o, níbi gbogbo lágbàáyé. Ẹ̀yin tẹ́ wà lójúmọ́, láàárọ̀, lálẹ́, lọ́sàn, gbogbo wa la kí a kú ojúmọ́. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kí ẹ bá mi pe àwọn tó wà nítòsí, kí ẹ bá wọn pè wọ́n sáyìíká yín wípé ìsìn ọ̀wọ̀ ti bẹ̀rẹ̀. Èní lọ́jọ́ Olúwa Sunday kejì rèé nínú oṣù kọkànlá ọdún tá wà nínú rẹ̀ yìí. Mo fẹ́ ká júbà sí Ọlọ́run, mo fẹ́ ká júbà sí Ọlọ́run ká mọ rírì rẹ̀. Mo fẹ́ ká júbà sí Ọlọ́run ká mọ rírì rẹ̀. Mo fẹ́ kí a fi ìmoore wa hàn sí Ọlọ́run, ká júbà rẹ̀, ká jẹ́ kó mọ̀ wípé òun ni Olúwa. Ẹ bá wa ké sí àwọn tó wà nítòsí, ẹ sọ fún bàbá àti màmá tó wà nítòsí yín, ẹ sọ fún àwọn ọmọ tó dàgbà tọ́rọ̀ wa lè yé, tọ́rọ̀ Ọlọ́run lè yé, ẹ sọ fún gbogbo ènìyàn wípé ìsìn ọ̀wọ̀ ti bẹ̀rẹ̀ o. Pàápàá gbogbo àwọn tí ò bá láǹfààní àti wọ inú ìjọsìn kankan lọ lónìí, wọ́n lè darapọ̀ mọ́ wa. Ìjọsìn kan náà lélẹ́yìí, wọ́n lè darapọ̀ mọ́ wa kájọ jọ́sìn Olúwa níbi tí ẹni tí méjì mẹ́ta bá ti wà náà ni orúkọ Olúwa wà, ní orúkọ Olúwa bẹ́ẹ̀ náà ni Olúwa wà láti dáhùn sí gbogbo ìbéèrè wọn. Ọlọ́run bẹ́ẹ̀ ń bí, bẹ́ẹ̀ ni bó ṣe wà níbi gbogbo náà ló wà ń bí. Lágbàáyé gbogbo àwọn tá bá wà níbi tá wà, ẹ ká sọ fún àwọn tó wà nítòsí wa, pàápàá àwọn tó bá pọ́n dúdùn iṣẹ́ ìránṣẹ́ wa, àwọn tó jẹ dúdú iṣẹ́ ìránṣẹ́ wa, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ lórí ìpè yìí, àwọn tí wọ́n ní ẹ̀rí lórí ẹ̀rí lórí ẹ̀rí lórí ìpè yìí, lóríṣiríṣi ọ̀nà, onírú ọ̀nà tẹ́ ẹ mọ̀ tí gbogbo wa sì mọ̀. Ẹ jọ̀ọ́ ẹ ké sí wọn wípé ìsìn ọ̀wọ̀ ti bẹ̀rẹ̀. Ẹ ká jọ júbà Ọlọ́run papọ̀. Ẹ bá mi share, àwọn tó bá lè share fún àwọn ènìyàn lórí WhatsApp níbi gbogbo, ẹ share fún wọn wípé ìsìn ọ̀wọ̀ ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jọ júbà Ọlọ́run. Kọ́mọkọ́mọ náà ni àní dá wa lágara, bá sì gbára wa lákòókò, á jẹ́ pé bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ nìyẹn. Ẹ ká jọ júbà Ọlọ́run lónìí, ẹ ká jọ jọ́sìn papọ̀. Mo fẹ́ kí a fi ọpẹ́ wọlé bí ìṣe wa. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe dáadáa fún wa, ó ṣeun fún wa lọ́pọ̀lọpọ̀. Ọba tí ò ṣe wí lẹ́jọ́, á jù wọ́n tí ò ṣe wí lẹ́jọ́, òun ló ju gbogbo wa lọ. Ọba ńlá ni. Mo fẹ́ ká júbà rẹ̀. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká gbé ohùn ọpẹ́ wa sókè lónìí. Ọba tó múnú yín dùn, tó múnú èmi náà dùn. Ọba tí ò pa wá lẹ́kún. Ọba tí ò já lójú ẹkún, tí ò jẹ́ ká lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lówùrọ̀ yìí. Mo fẹ́ ká fi ọpẹ́ wa fún, ká fi ìmoore wa fún. À ń sún wa gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sí òpin ọdún. Ọlọ́run ló wà nípa tiwa. Ìwé mọ́ sọ pé tí ò bá ṣe Ọlọ́run tó wà nípa tiwa ni kí ni kí Ísírẹ́lì wá wí? Ọlọ́run ló wà nípa tiwa ni. Ó ní bí òkè ńlá ti yí Ísírẹ́lì ká náà ni Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Ọlọ́run wà nípa tiwa, ó sì yí wa ká. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí Ọlọ́run, gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, ẹ ká júbà rẹ̀, ẹ ká jọ́sìn sí. Ẹ ká júbà rẹ̀, ẹ ká jọ́sìn sí. Ọlọ́run wa ni, bàbá wa ni, ó tó fún wa ni. Ó tó yìn, ó tó gbéga. Ọba tó tó yìn ni ọba tó tó gbéga ni. Ẹ ká jọ júbà rẹ̀, ẹ ká jọ gbéga, ẹ ká jọ júbà rẹ̀ lónìí, ẹ ká dúpẹ́ fún. Mo fẹ́ ká fi àkókò díẹ̀ lẹ̀, ká fi ìmoore wa hàn fún Ọlọ́run, ká fi ìmoore wa hàn fún Ọlọ́run, ká sọ fún Ọlọ́run pé ó ṣe gan ni, ó ṣe dáadáa lórí ayé wa, lórí àyànmọ́ wa, lórí gbogbo àwọn ènìyàn tí ó fi fún wa, ó ṣe lórí bàbá wa, lórí àwọn màmá wa, ó ṣe lórí àwọn ọmọ wa, ó ṣe lórí ọkọ, ó ṣe lórí aya, ó ṣe lórí ẹ̀gbọ́n, ó ṣe lórí àbúrò, ó ṣe lórí àwa náà, ó ṣe. Ẹ ká sọ fún Ọlọ́run pé ó ṣe gan ni. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò sí bí ayé ṣe lè rí, pàápàá wa tá wà ní ipò tí ò tẹ́ wa lọ́rùn. Ǹjẹ́ mo fẹ́ kí o mọ̀ wípé bí ipò yẹn ò ṣe tẹ́ ẹ lọ́rùn, nítorí pé oyè wà ní ayé, oyè ní ìrètí ń bẹ. Ọlọ́run ò gbàgbé ẹnìkankan. Màkànmákàn lóye ń kàn. Tó bá yá oyè á kàn ẹ́, tó bá yá ìtẹ́ á kàn ẹ́, tó bá yá ẹ̀rín náà á kàn ẹ́. Bẹ́ẹ̀ ni ẹnìkan ló lé ayé gbó, ẹnìkan ò ní ayé, ẹnìkan ò láyé, ẹnìkan ò dẹ̀lẹ̀ ló lé ayé gbó. Bó bá ti kan àwọn kan kó tó dọ́dọ̀ ẹ, ọjọ́ kan á kàn ẹ́. Nítorí ìwà láyé ìrètí ń bẹ fún ọ. Ọlọ́run gbogbo ènìyàn ni, ó sì ń ṣìkẹ́ gbogbo wa. Ó ní ètò fún wa,
ó ní ìpinnu fún wa, òun ló yìí fún mo jẹ́ ká wà láàyè rere lónìí. Bóyá ipò tó wà ò tẹ́ lọ́rùn àbó tẹ́ lọ́rùn, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí tó òun ló yìí jẹ́ ká wà, ó yìí gbà fún wa ní o. Ìbò gbé ọwọ́ rẹ ó ṣe gbé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó gbé ẹsẹ̀ rẹ ó ṣe gbé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó bá tiẹ̀ ní ohun kan, ó ní ẹ̀hùn inú kan tó fẹ́ fi hàn pé inú rẹ ò dùn sí nǹkan kan wípé eléyìí ò tẹ́ Ọlọ́run o, òun ò tẹ́ Ọlọ́run, mo fẹ́ kó ìmọ̀ wípé tá bá ń sọ nípa Ọlọ́run ó tiẹ̀ gbà fún ẹni láti lè sọ pé nǹkan kan ò tẹ́ Ọlọ́run tóró ìwà láàyè rere. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká fi ìmoore hàn ná. Ọpẹ́ ló tọ́ sí Ọlọ́run, ọpẹ́ làkọ́kọ́, ọpẹ́ la máa kọ́kọ́ fún ná, torí ẹni tó bá juni lọ lè jù nínú. Bẹ́ẹ̀ ni kò ní í ṣe pẹ̀lú ohun tó sọ àbó ohun tó sọ, kò ní í ṣe pẹ̀lú ohun tó rí àti ohun tó rí. Ọpẹ́ ló tọ́ sí, ọpẹ́ ló tọ́ sí. Alágbára láyé àti lọ́run ni, ọba ni, arúgbó ọjọ́, kìnìún ẹ̀yà Júdà ni, bẹ́ẹ̀ ni Ọlọ́run wa ni. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣé Ọlọ́run, ó ṣé agbé ọ̀gá, àyàn, àjúbà rẹ̀. Lónìí lówùrọ̀ yìí a gbé ohùn ọpẹ́ wa sókè tọkàntọkàn ní gbogbo àgbáyé, níbi gbogbo tá a wà lágbàáyé, láti mọ rírì rẹ wípé ó dá sí wa, ó ṣé gan ni, ó dá sí wa, ó ṣé gan ni. Àyàn, agbé ọ̀gá, adúpẹ́. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Fún wa lórí ọ̀fẹ́ láti júbà rẹ, láti jọ́sìn rẹ lónìí ọjọ́ ìsinmi, pa rántí rẹ láti yà sí mímọ́. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Fún àlàáfíà àgọ́ ara wa, Olúwa ó ṣé. Fún ìpèsè, fún gbogbo àìní wa, Olúwa ó ṣé. Fún ìjáde àti ìwọlé wa tó pamọ́, Olúwa ó ṣé. Fún ìyè àìnípẹ̀kun tó fi fún àwa tá a mọ̀ ọ́, tá a gba Jésù lólúwa àti olùgbàlà wa, Olúwa ó ṣé. Fún gbogbo tó ṣe dáradára nípa tiwa, Olúwa ó ṣé. Ó jẹ́ kí ìmọ̀ ọ̀tá ó ṣẹ mọ́ wa lórí, ó ń jà fún wa ní gbogbo ọ̀nà, Olúwa ó ṣé. Gbogbo àwọn tó ti rò wípé kò sí ìrètí mọ́ fún wa, kò sí ibi tá fẹ́ gbé gbà, kò sọ́nà tá fẹ́ gbé gbà. Gbogbo àwọn tó sọ pé àfihàn tó bá sá wọn ni kò sá wa, ó ti fi hàn gbogbo ènìyàn wípé ìwọ nìkan ṣoṣo, ìwọ nìkan ṣoṣo lọ́ba, ìwọ nìkan ṣoṣo ni ẹni tí a lè rí di rẹ̀, ìwọ nìkan ṣoṣo lẹ́nìkan ò lè ṣe láìní. Gbogbo wa gbọ́dọ̀ ní Ọlọ́run, a gbọ́dọ̀ ní ọ ní bàbá, a gbé ọ̀gá yìn ọ́. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Fún ohun tó máa ṣe fún wa lónìí, a dúpẹ́. Ọpẹ́ ìyìn wa jẹ́ ó ṣètẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí àmì ẹ̀ kó nítumọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà níwọ̀nba ìṣẹ́jú tá ò bára wa sọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run á yé wa nípa ìmísí ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ Ọlọ́run á yé wa àwọn ìdáhùn tí àwọn àyànmọ́ wa ń retí, tí ọkàn wa ń retí láti ọjọ́ pípẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run á yọ̀ǹda rẹ̀ o, ojú wa sì là lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run. A wà ní àsìkò tó jẹ́ wípé ọ̀pọ̀ ènìyàn máa fẹ́ ya ọjọ́ sọ́tọ̀, ya àkókò sọ́tọ̀ láti wá ojú Olúwa nítorí pé ọdún ti ń parí. Àwọn iléeṣẹ́ ńláńlá pàápàá máa ń ya àwọn àsìkò kan sọ́tọ̀, àwọn ọjọ́ kan sọ́tọ̀ láti ṣe bí retreat, láti ṣe ìyàsọ́tọ̀ wípé báwo ni ọdún ṣe rí, kí ni àwọn èrè táwọn ti rí nínú ọdún, kí ni àṣìṣe tó ti ṣẹlẹ̀ nínú ọdún, kí ni àwọn àtúnṣe táwọn lè ṣe bí a ṣe rí ọdún tuntun tí ń bọ̀. Àwọn èèyàn máa ń ṣe ohun tó nítumọ̀ ni, ohun tó nípọn ni, ohun tó ṣe pàtàkì ni. Ó dá kí gbogbo èèyàn máa ṣe. A máa ń ṣe ní ẹnìkọ̀ọ̀kan máa ń ṣe. Àwọn tabakora wa jọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà a máa ń ṣe. Tabakora wa jọ gẹ́gẹ́ bí ilé iṣẹ́ máa ń ṣe. Mímọ̀ bí àwọn orílẹ̀-èdè ń ṣe o, ṣùgbọ́n àwọn èèyàn máa ń ṣe láti pé àpéjọpọ̀ ìrònú wípé àwọn ohun rere wo láti gbé ṣe nínú ọdún yìí, àwọn nǹkan wo ní ó jẹ́ àṣìṣe fún wa tí a rí ṣe, àwọn nǹkan wo la lè ṣe yàtọ̀ wọnú ọdún tuntun tí a fi jẹ́ kí ọdún tuntun kó ní ìtumọ̀ sí wa dáadáa. Kí ló dé tá a ṣe ń ṣe nǹkan báyìí? À ń ṣe nítorí pé à ń fẹ́ ìtọ́ni, a fẹ́ kí òye kó yé wa, a fẹ́ ṣe dáadáa ju lọ́dún tó ń bọ̀ ju bá ṣe ń ṣe lọ́dún yìí lọ. A fẹ́ ṣe dáadáa, ìdí tá a ṣe ń ṣe nǹkan wọ̀nyí nìyí. Nítorí náà mo fẹ́ sọ nípa àlá àti ìran lónìí. Òun ni ọ̀rọ̀ Ọlọ́run tí mo máa bá wa sọ o títí a máa fi wọnú oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ohun tó Olúwa fi hàn mí wípé ọ̀pọ̀ ní òye àlá òye, ọ̀pọ̀ ní òye ìran òye. Àwa tá a jẹ́ ní ẹ̀mí, pàápàá àwa tá a jẹ́ onígbàgbọ́, a máa ń ya àwọn àkókò kan sọ́tọ̀,
a máa ń ya àwọn ìgbà kan sọ́tọ̀ pàápàá tí ọdún bá ti ń parí pé a fẹ́ fi wá ojú Olúwa, a fẹ́ fi bèrè pé kó Olúwa kó bá wa sọ̀rọ̀ nípa bí ọdún yìí ṣe rí, nípa bí ọdún tó ń bọ̀ náà ṣe máa rí o, pé kí la lè ṣe, kí ló máa mú ìyàtọ̀ wọnú ọdún tó ń bọ̀, kí Olúwa kó ṣí wa lójú kó bá wa sọ̀rọ̀. Bólúwa bá ṣe ẹ lójú kó bá ẹ sọ̀rọ̀, báwo ló ti fẹ́ mọ tó ń sọ fún ẹ, báwo ló fẹ́ yẹ pé Ọlọ́run gan ló ń bá ẹ sọ̀rọ̀ àbẹ́ṣù ló ń bá ẹ sọ̀rọ̀. Torí ìgbà mìíràn tí a bá ń gbàdúrà ẹni méjì lè dáhùn, Ọlọ́run lè dáhùn àdúrà, èṣù náà lè dáhùn àdúrà o. Èṣù máa ń dáhùn tóun náà gbọ́, bẹ́ẹ̀ ni tó bá gbọ́ sí ó lè dáhùn rẹ̀ kó fi tan èèyàn tàbí kó fi fa jàǹbá, kó fi fa ibi tó máa ń fà. Ọlọ́run náà sì máa ń gbàdúrà, torí Ọlọ́run gangan ló lè dáhùn tó fẹ́. Èṣù kì í dáhùn tá a fẹ́, òun máa ń fi ń yọ wá lẹ́nu ni. Ọlọ́run á bá èṣù wí fún wa ní gbogbo ọ̀nà. Mo ní Ọlọ́run á bá èṣù wí lórí wa ní gbogbo ọ̀nà. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ nínú ìwé Jóẹ́lì orí kejì, ìwé Jóẹ́lì orí kejì, Jóẹ́lì orí kejì verse 28 la máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá fẹ́ kà lé ní 28 àti 29. Bẹ́ẹ̀ ni yóò sì ṣe níkẹyìn, èmi ò tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn arúgbó yín yóò máa láàlá, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò máa ríran, àti pẹ̀lú sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin àti sí ara àwọn ọmọ ọ̀dọ́ obìnrin ni èmi ò tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn nì. Èmi ó sì fi iṣẹ́ ìyanu hàn ní ọ̀run àti ní ayé, ẹ̀jẹ̀ àti iná àti ọ̀wọ̀n èéfín. Ṣé ẹ gbọ́ bẹ́yẹn? Ìwé mọ́ sọ pé yóò sì ṣe, ó wà nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kejì náà, ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 18. Ó ní yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ò tú ẹ̀mí mi jáde sí ara gbogbo ènìyàn. Àwọn tó jọ̀dọ́ wọn á máa ríran, wọn á máa sọ tẹ́lẹ̀, wọn á máa ríran. Àwọn tó bá ti jẹ́ àgbàlagbà, àwọn arúgbó, wọn á máa lá àlá. Ó túmọ̀ sí wípé àlá, ìran, ìsọtẹ́lẹ̀ àwọn iṣẹ́ ẹ̀mí mímọ́ ni. Àwa nígbà tá a bá wà lọ́dọ̀ tí ẹ̀mí mímọ́ bá ń bẹ lára wa, ó yẹ ká ní ìmísí ìsọtẹ́lẹ̀. Ìsọtẹ́lẹ̀ máa ń wáyé nípa ìmísí ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ìran tàbí àlá ó ń wáyé nípa ìṣípayá ẹ̀mí mímọ́. Tá a bá tuntun ń dàgbà nínú ara, ìwé mọ́ sọ pé tá a bá ń dàgbà, tá a bá jẹ́ arúgbó, tí ẹ̀mọ́ ń bẹ lára wa, ó yẹ ká lè lá àlá. Torí àwọn tó dàgbà nínú ara tó lóye gidi, òye àlá máa ń yé wọn. Ó yẹ kí wọ́n ní òye àlá, torí pé wọ́n á ní òye ayé tá a wà yìí, wọ́n á ní òye ìrírí tó ti rí sẹ́yìn, wọ́n á ní òye ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á sì ní òye ohunkóhun tí ẹ̀mọ́ bá fẹ́ ṣe, kí ni tó bá fẹ́ fi hàn wọ́n. Lónìí mo fẹ́ sọ nípa àlá àti ìran. Ó ní ọ̀rọ̀ tí mo gbé wá o nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. Ohun tá a máa sọ nìyẹn wọ inú oṣù kejìlá. Àlá àti ìran. Mo fẹ́ kí ọ̀rọ̀ àlá àti ìran kó yé wa. Gbogbo ènìyàn ló ń lá àlá. Mo ti bá àwọn kan pàdé rí lóòótọ́ tó láwọn ò lálàá rí. Gbogbo àwọn tó láwọn lálàá rí yẹn tá a bá pàdé nípa ìgbọ́wọ́lé ẹ̀mí mímọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní lá àlá. Torí tó o bá lálàá rí, ó ṣe pàdánù ohun tó lágbára o. Tó o bá kí ń lá àlá, ó ṣe pàdánù ohun tó lágbára. Ó ṣe pàdánù rẹ̀ gidi. Kò dáa kí ènìyàn wà kó má máa lá àlá. Àlá nítumọ̀, àlá níṣẹ́ tó ń ṣe. Ọlọ́run ń lo àlá. Ẹ ti rí nínú ìwé mọ́ tí mo kà wípé nínú Jóẹ́lì orí kejì wípé iṣẹ́ ẹ̀mí mímọ́ ni àlá lílá. Láti lá àlá iṣẹ́ ẹ̀mí mímọ́ ni. Bẹ́ẹ̀ ni àmọye oríṣiríṣi òye ìjìnlẹ̀, òye inú ẹ̀mí ni mo máa fi yé wa nípa ọ̀rọ̀ àlá lílá, nípa ọ̀rọ̀ àlá lílá. Ẹ jẹ́ ká wo inú ìwé Númérì orí 12 ẹsẹ̀ 6. Inú ìwé Númérì orí 12 ẹsẹ̀ 6. Ìwé mọ́ sọ wípé ó sì wípé ẹ gbọ́ ọ̀rọ̀ mi nísinsìnyí, bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín, èmi Olúwa yóò farahàn fún un ní ojúran, èmi ó sì bá a sọ̀rọ̀ ní ojú àlá. Ojú àlá là ń pè ní ojú ìran. Torí náà ni mo ṣe ń bá wa sọ̀rọ̀ nípa àlá àti ìran. Mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi lónìí, ojú ìran rẹ ò ní fọ́ o. Tójú ayé bá tilẹ̀ fọ́, ojú ìran gbọ́dọ̀ fọ́. Méjèèjì gọ́gọ́ gbọ́dọ̀ tiẹ̀ fọ́. Àmọ́
bójú ayé bá tiẹ̀ lọ ojú ìran gbọ́dọ̀ fọ́ torí ojú àlá nìyẹn. Ẹni tí ò lè lálàá kò lè ríran, ẹni tí ò lè ríran kò lè gbọ́ ìtọ́ni. Torí ìtọ́ni jẹ́ ohun tí ó lágbára ju èrò ọkàn ènìyàn lọ. Láìsí ìtọ́ni kò sí ìtẹ̀síwájú. Láìsí ìtọ́ni ènìyàn lè já sí èbúté yíyanjú. Ìtọ́ni lágbára ju ẹ̀bùn tàbí agbára ènìyàn. Ìtọ́ni ó nítumọ̀, ó nípọn, ó ṣe pàtàkì ju agbára lọ. Ohun tí ènìyàn lè ṣe fún ara rẹ̀ àbí ẹ̀bùn ènìyàn. Ìtọ́ni ní agbára ju bóyá o mọ ìdí pàtàkì tọ́lọ́run ṣe dá ẹ àbó o mọ ìdí tó yẹ kó ṣe nǹkan kan. Ìtọ́ni lágbára jù lọ. Ìtọ́nisọ́nà. Ìtọ́ni ó lágbára, ó ṣe kókó, ó nípọn ju bó ṣe rí nǹkan sí, bí iye rẹ ṣe sí, bí o ṣe rí nǹkan sí, ìrísí rẹ ó ní agbára jù lọ. Ìtọ́ni lágbára gan ni. Ó gbọ́dọ̀ ní ìtọ́ni. Ó gbọ́dọ̀ ní. Òun ló ti jẹ́ wípé nígbà ayé Sámsónì nínú ìwé onídàájọ́, mo fẹ́ sáré ṣí fún wa. Tí a bá máa borí akọni, tá bá máa dá akọni gúnlẹ̀, ohun tí a máa kọ́kọ́ ṣe ni pé a máa fa ojú rẹ̀ jáde, a máa yọ ojú rẹ̀. Ọ̀tá ò ní gba ojú lọ́wọ́ wa o. Àwa tá ará mi ẹ̀ ṣe mo ní ọ̀tá ò ní gba ojú lọ́wọ́ wa. Tí ọ̀tá bá fẹ́ borí akọni, ohun tá kọ́kọ́ ṣe ni pé a gba ojú lọ́wọ́ ẹ̀. Ìwé onídàájọ́ orí mẹ́ẹ̀ẹ́dógún, chapter 16, káwo verse 21 àti 28. Ìwé onídàájọ́ ni o, Judges. Àwọn Fílístínì sì mú wọ́n sì yọ ọ́ ní ojú méjèèjì. Wọ́n yọ Sámsónì ní ojú méjèèjì. Sámsónì akọni, Sámsónì alágbára, a yọ ní ojú méjèèjì. Wọ́n sì mú sọ̀kalẹ̀ wá sí Gásà. Ọ̀tá ò lè já ọ bọ́ bí ò bá ṣe pé ó yọ ojú rẹ̀. Wọ́n sì mú sọ̀kalẹ̀ wá sí Gásà. Wọ́n sì fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ idẹ dè. Òun sì ń lọ ní ilé túbú. Ó ń lọ ní ilé túbú nítorí pé kíni àti gba ojú ẹ̀ lọ. Ọ̀tá ò ní gbójú wa lọ. Verse 28 yẹn kí ló sọ? Sámsónì sì ké pe Olúwa, ó sì wí pé Olúwa Ọlọ́run, èmi bẹ̀ ọ́, rántí mi kí o sì jọ̀wọ́ fún mi ní agbára lẹ́ẹ̀kan ṣoṣo yìí, Ọlọ́run, kí èmi kí ó lè gbẹ̀san lẹ́ẹ̀kan lára àwọn Fílístínì nítorí ojú mi méjèèjì. Ṣé ìdí tá ṣe dá Sámsónì sílẹ̀ nìyẹn? Kó gbẹ̀san ojú rẹ̀ méjèèjì. Ṣùgbọ́n nígbà tí ó gbàdúrà tí irun rẹ̀ dàgbà, kò gbàdúrà kójú ẹ̀ là. Ọ̀tá ò ní fọ́ wa lójú. Iye wa ṣe ojú wa máa là ó. Sámsónì ò gbàdúrà kí ojú rẹ̀ là náà. Nítorí náà, àdúrà tó gbà yìí, ó gbàdúrà pé kóun kú pẹ̀lú àwọn ọ̀tá rẹ̀, kí ibi tó wà kí ó jẹ́ kíni, kí ó wó pa àwọn ọ̀tá. Ó gbàgbé wípé ohun tí a ṣe mú jẹ́ Násárẹ́tì Olúwa ni pé kó gba Ísírẹ́lì lọ́wọ́ gbogbo ọ̀tá wọn, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ará Fílístínì. Àwọn ará Fílístínì kò gbìyànjú wípé nítorí pé mo ti kùnà nínú iṣẹ́ ìránṣẹ́ mi o, Olúwa jọ̀ọ́, bí irun mi ṣe ń dàgbà papọ̀, dá ojú mi padà, jẹ́ kí n wá ṣe iṣẹ́ ìránṣẹ́ yẹn dáadáa, kí n fún Ísírẹ́lì lómìnira. A yìí rí pé Olúwa nílò àti gbé àwọn onídàájọ́ míì dìde ká gba Ísírẹ́lì lọ́wọ́ àwọn Fílístínì àti àwọn ọ̀tá wọn Síríà tó yé wọn ká. Nítorí pé Sámsónì àti gba ìrànlọ́wọ́ ẹ̀ àti gbójú lọ́wọ́ ẹ̀, iye rẹ̀ ò sí mọ́. Torí pé kò ní ìtọ́ni mọ́, ìtọ́ni rẹ̀ àti gbà á lọ. Nítorí náà ó béèrè lọ́wọ́ Ọlọ́run wípé òun fẹ́ gbẹ̀san. Ó gbẹ̀san. Kóun gbẹ̀san lára àwọn ọ̀tá òun. Kò ronú wípé kóun gba Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìlú lára àwọn ọ̀tá rẹ̀ tó jẹ́ Fílístínì mọ́, gẹ́gẹ́ bí ohun tá torí rẹ̀ fún Sámsónì ní òróró, tá torí rẹ̀ fún Sámsónì ní agbára. Nítorí pé a ti gba ìtọ́ni lọ́wọ́ ẹ̀, a ti gba ojú lọ́wọ́ ẹ̀, a ti gba ìrànlọ́wọ́ ẹ̀. Ọ̀tá ò ní gba ìtọ́ni lọ́wọ́ wa. Ìfihàn ló ń bí ìtọ́ni. Ìfihàn ló ń bí ìtọ́ni. Ohun tí ìran àti àlá ṣe kókó nìyẹn. Ìran àti àlá gbọ́dọ̀ bí ìtọ́ni. Ohun tí àlá ń tọ́ka sí ni ìtọ́nisọ́nà. Ohun tí ìran ń tọ́ka sí ni ìtọ́nisọ́nà. Tó o bá rí ìran àbò lálàá, kókó rẹ̀ ni wípé o gbọ́dọ̀ gba ìtọ́ni. O gbọ́dọ̀ ní ìtọ́nisọ́nà. Torí ìtọ́nisọ́nà
òun ni kọ́kọ́rọ́ dídé èbúté yíyanjú. O lè dé èbúté yíyanjú, o lè já sí ibi tó yẹ kó já sí nínú àyànmọ́ rẹ, tàbí kí ọjọ́ ọ̀la rẹ kí ó dára bó ṣe yẹ kó dára gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, bí Ọlọ́run ti kọ̀wé rẹ̀ nípa tirẹ̀. Bí o bá ní ìtọ́nisọ́nà, o gbọ́dọ̀ gba ìtọ́ni la gbà. Nínú ìran àti àlá, ìtọ́ni ní kíni o? Ìtọ́ni la gbà. Láìsí ìtọ́ni, èyí tí a ń bí nípasẹ̀ ọwọ́ ìfihàn àti ìran, àwọn ènìyàn máa ṣègbé. Ìwé òwe Proverbs 29:18. Ìwé òwe kí ló sọ fún wa? Ó ní pé láìsí ìran wòlíì àwọn ènìyàn ṣègbé. Kí la ń pè ní ìran wòlíì? Ìran wòlíì ni ìran tó bí ìtọ́nisọ́nà nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. Tí ò bá ti sí ìran wòlíì, àwọn ènìyàn á ṣègbé. Wọ́n á ṣègbé dànù. Mo fẹ́ ka ìwé Jóòbù fún wa, ká ní òye ohun tí àlá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń kóyán àlá kéré. Bẹ́ẹ̀ kẹ̀lẹ̀rẹ́, lára àwọn ọ̀nà tí ẹ̀mí mọ́ ń gbà kọ sí wa, tí Ọlọ́run ń gbà wá lọ́wọ́ ewu, tó ń gbà tọ́ wa sọ́nà ní àlá. Ìwọ tí o bá kóyán àlá kéré, ara rẹ ló ṣe. Ìwọ tí òye àlá ò bá yé, ara rẹ ló ṣe. Ìwọ tí o bá sì wà tó kí ń lá àlá náà, ara rẹ náà ló ṣe. Bẹ́ẹ̀ ni ara rẹ ló ṣe. Ìwé Jóòbù orí 33, chapter 33, kábẹ̀ láti ẹsẹ̀ 13 kó lè yé wa dáadáa. Nítorí kí ni ìwọ ṣe ń bá a jà wípé òun kì í ṣírò kírò kan nítorí iṣẹ́ rẹ̀. Ìṣirò ni o, ìṣirò kan nítorí iṣẹ́ rẹ̀. Ó ń sọ nípa Ọlọ́run. Nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àní lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ènìyàn kò róye rẹ̀. Ó sọ lẹ́ẹ̀kíní, ó sọ lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ò lóye. Báwo ló ṣe sọ? Lójú àlá ni. Máa bá mi lọ pẹ̀lú ọ̀rọ̀ ìwé mọ́ yẹn. Ẹsẹ̀ 15 kí ló sọ? Ó ní nínú àlá ní ojúran òru, nígbà tí oorun ìjìká bá kùn ènìyàn lọ, ní sísùn lórí ibùsùn, nígbà náà ni ìṣí etí ènìyàn, a sì fi èdìdì dí ẹ̀kọ́ wọn, kí ó lè fa ènìyàn sẹ́yìn kúrò nínú ètè rẹ̀, kí ó sì pa ìgbéraga mọ́ kúrò lọ́dọ̀ ènìyàn, ó sì fa ọkàn rẹ̀ padà kúrò nínú isà òkú àti ẹ̀mí rẹ̀ láti ṣègbé lọ́wọ́ idà. Ọlọ́run á sọ lẹ́ẹ̀kíní, á sọ lẹ́ẹ̀kejì. Ìwọ tó tiẹ̀ ní kíyèsára, ò ní rántí pé o lálà ẹ̀. Ìwọ tó bá tún rántí àlá, ò ní lóye ohun tọ́lọ́run sọ fún ẹ lẹ́ẹ̀kíní àbí lẹ́ẹ̀kejì. Ní tó ń jẹ́ àlá nìyẹn. Ọlọ́run fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó tiẹ̀ lè gbọ́ ohun rẹ̀ kedere, o lè lálàá. Ìdí tí àlá ṣe nítumọ̀ tó ṣe kókó ni wípé ọkàn rẹ á wà ní ìpapọ̀. Tó bá wà lójú náà, tó bá wà lójú àlá, kò sí nǹkan míì tó lè yọ ẹ́ lẹ́nu nínú ayé, nínú ara, nítorí pé o ò sí nínú ara mọ́, o ti wà nínú ìran, o ti wà nínú ẹ̀mí. Ó nira fún ọ̀pọ̀lọpọ̀ láti wà nínú ẹ̀mí tó bá tiẹ̀ ń gbàdúrà lónìí, torí pé wọ́n máa rántí ilé iṣẹ́ wọn, wọ́n máa rántí oko wọn, wọ́n máa rántí ibi iṣẹ́, wọ́n máa rántí ọkọ, wọ́n máa rántí aya. Ìgbà míì ẹlòmíì á rántí pé òun ètí ìjẹun, ó dẹ̀ ń gbàdúrà, tó kò lè wọnú ẹ̀mí, á máa rántí ohun ti ara. Ṣùgbọ́n ẹni tó bá wà lójú àlá, ó kúrò nínú ara. Ó ti kúrò nínú ara. Ó wá mú rọrùn fún Ọlọ́run láti bá pàdé, láti bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ó mú rọrùn fún Ọlọ́run láti bá pàdé, láti bá sọ̀rọ̀. Ẹ ká wo orin Dáfídì 89 verse 19. Orin Dáfídì. Mo ń sọ nípa àlá àti ìran lónìí. Mo kàn máa bẹ̀rẹ̀ lónìí ni máa dẹ̀ fẹ́ ká sáré gbàdúrà papọ̀. Ohun tí máa sọ nìyẹn jálẹ̀ oṣù yìí. Orin Dáfídì 89 verse 19 yẹn, ẹ ká wo ohun tó sọ ń bẹ̀. Nígbà náà ni ìwọ sọ ní ojú ìran fún àyànfẹ́ rẹ, ó sì wí pé èmi ti gbé ìrànlọ́wọ́ ru ẹni alágbára, èmi ti gbé ẹnìkan lékè tí a yàn nínú àwọn ọmọ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà l'Ọlọ́run gbé ìrànlọ́wọ́ bá wa lójú àlá tí kò yé wa. Ó gbé
ìdáhùn àwọn àdúrà wa wá bá wa lójú àlá tí ò yé wa, ó bá wa sọ̀rọ̀ lójú àlá tí ò yé wa nítorí pé a fi iyè sí àti ẹ̀ mọ̀ bóyá Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀ ni o, bóyá nǹkan míì ni o, kò yé wa. Ohun tí ọ̀rọ̀ yìí ṣe ń kọ sí wa lónìí lélẹ́yìí pé láti òní lọ àlá ò ní rú ẹ lójúmọ́, láti òní lọ ìran ò ní rú ẹ lójúmọ́, láti òní lọ Ọlọ́run yóò máa kọ sí ẹ kedere, ó sì máa mọ̀ kedere, torí ó máa rí kedere, ó máa mọ̀ kedere, so that torí wàá lè ṣe kedere ohun tí Ọlọ́run fẹ́ kó o ṣe, kó o lè já sí ibi tó yẹ kó o já sí láyé lórúkọ Jésù. Mo fẹ́ kó o mọ̀ wípé bí èèyàn ṣe máa débì kan àti ìgbésẹ̀ tó nílò àti gbé láti dé ibi tó yẹ kó dé yẹn, ó nìkan ó ṣe pàtàkì ju ìdí tí ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Ó ṣe pàtàkì ju ìdí tí ẹni yẹn ṣe fẹ́ kíni ó fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn lọ. Ó gbọ́dọ̀ mọ̀ wípé ìtọ́nisọ́nà ó lágbára ju wípé o mọ̀dí tó ṣe wà níbi tó wà. Irọ́, ìtọ́nisọ́nà òun ni àlàfo tó wà nú ibi tó wà àti ibi tó yẹ kó lọ. Ìjọ́ tó bá ti rí ìtọ́nisọ́nà, ìjọ́ tó bá ti gba ìtọ́ni, tó mọ tó yẹ kó ṣe, ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó máa dé ibi tó yẹ kó dé o. Àlá rere á ṣẹ mọ́ ẹ lára. Ọ̀pọ̀ wà nínú aginjù ayé lónìí torí wọn ní ìtọ́ni. Ọ̀pọ̀ lẹ́yìn àti fi àlá dágúnlẹ̀, èṣù yọ sí wọn lójú àlá, ọ̀tá yọ sí wọn lójú àlá, àwọn ẹ̀mí òkùnkùn fi wọ́n ṣeré, fi wọ́n ṣẹ̀fẹ̀ lójú àlá, ó sì dá wọn gúnlẹ̀. Ọ̀pọ̀ ọfà ayé bà wọ́n lójú àlá, lójú ìran. Ọ̀pọ̀ nítorí pé iṣẹ́ ibi òru ló ti ń ṣẹlẹ̀. Tí iṣẹ́ ibi bá ń ṣẹlẹ̀ lóru, ó ń wáyé ní gbogbo ọgbà, nípa ojú àlá, nípa ojú ìran lọ̀tá ti ń gbé ṣiṣẹ́. Ohun tó bá sì ti gbà lójú àlá, tó ti gbà lójú ìran, á bọ́ sójú ayé. Tó bá ti wá sójú ìran, gbà mí gbọ́sà àti ṣètò ẹ̀ sójú ayé. Bó o bá ṣe wá ṣera rẹ nínú ẹ̀mí, òye tó bá ní, bó o bá ṣe gba Ọlọ́run gbọ́ sí, bí o bá ṣe lè ja ìjàkadì nínú ẹ̀mí sí, lásọ bóyá àbá ibi lójú àlá ṣe mọ́ ẹ lára àbí kò ní ṣe. Mo gbàdúrà lónìí fún gbogbo ẹni tí ẹ ń gbọ́ mi pé àbá ibi, ètò ibi lójú àlá ò ní ṣe mọ́ wa lára. Ó yá ara mi ẹ̀ ṣe, mo ní kò ní ṣe mọ́ wa lára. Bí Olúwa ti ń jẹ́ bẹ lórí ìtẹ́ rẹ̀, àbá ibi, àbá ọ̀tá kò ní ṣe mọ́ wa lára. Fẹ́ ká wo inú ìwé Àìsáyà orí 30 mẹ́ta àti òdo. Isaiah chapter 30, ẹ ká wò verse 21, ó kan ogún ó lé ó kan. Etí rẹ ó sì gbọ́ ọ̀rọ̀ kan lẹ́yìn rẹ wípé èyí yìí ní ọ̀nà, ẹ máa rìn nínú rẹ̀. Nígbà tí ẹ̀yin bá sì yí sí apá ọ̀tún, tàbí nígbà tí ẹ̀yin bá yí sí apá òsì, etí rẹ á gbọ́ ọ̀rọ̀ kan lẹ́yìn rẹ̀ pé èyí yìí ní ọ̀nà. Ó yẹ kó lè mọ ọ̀nà, kó yẹ kó kàn máa lo ayé lọ, kó kàn máa ń tó bá ti dé náà ló ṣe. Wọ́n ń ṣe gbá ìwọ náà ń ṣe, wọ́n ń ṣàwo ìwọ náà ń ṣe, wọ́n ń ṣe gbá ìwọ náà ń ṣe. Gbogbo ọ̀nà kan lọ́nà. Fún àyànmọ́ tó níbí rè tó níbí lọ, gbogbo ọ̀nà kan lọ́nà o. Wọ́n mọ̀ sọ níbi pé etí rẹ máa gbọ́ ọ̀nà, ìtọ́ni ló ń sọ nípa rẹ̀. Ìtọ́nisọ́nà ló ń sọ nípa rẹ̀. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run náà máa ń ṣe fún wa nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run á tọ́ wa sọ́nà. Inú ìwé Psalm 119 verse 105. Psalm 119 verse 105 kí ló sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run níbẹ̀ yẹn? Ó ní wípé ọ̀rọ̀ rẹ ni fìtílà sí ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ṣé rí, ìtọ́ni nìyẹn. Torí Ọlọ́run fẹ́ràn láti tọ́ wa sọ́nà. Bàbá wa ni kò fẹ́ ká ṣubú nínú àyànmọ́, kò fẹ́ ká máa jagun lójú kan náà, kò fẹ́ ká fi ọ̀nà lẹ̀ ká gbàgbó lọ, ká wọgbó lọ. Kò fẹ́ ká wà ní ibi tí ò sí ọ̀nà, ó fẹ́ máa tọ́ wa sọ́nà gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wa. Àwọn ọ̀nà pàtàkì tó fi ń tọ́ wa sọ́nà náà ni ọ̀rọ̀ tó ń bá wa sọ lójú àlá àti iṣẹ́ ìránṣẹ́ tó rán sí wa lójú àlá. Ọ̀pọ̀ wa ò fura, ọ̀pọ̀ wa ò kíyèsí. Ó ní ọ̀rọ̀ yìí ṣe ń kọ sí wa lónìí wípé Ọlọ́run máa ń fi bí àlá bá èèyàn sọ̀rọ̀. O gbọ́dọ̀ lóye ohun tí àlá jẹ́ fún ẹ, fún èmi náà, o gbọ́dọ̀ lóye rẹ̀. Orin Dáfídì chapter 16, ẹ ká tún kà yẹn náà, ká kà sí. Orin tí ìbá ka àwọn ẹsẹ̀ Bíbélì yìí fún wa dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wa
kò ní tẹ́ wa lọ́rùn, kò ní tẹ́ wa lọ́rùn. Ẹ lè rò bóyá àròsọ ni wọ́n tá à ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run ni a kàn fi yéra wa ni. Orin Dáfídì orí mẹ́rìndínlógún 16 chapter 16 verse 11 ẹsẹ̀ 11 ó ní ìwọ ò fi pa ọ̀nà ìyè hàn mí, ní iwájú rẹ ni ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú wà láéláé. Ìwọ ò fi pa ọ̀nà ìyè hàn mí. Ó túmọ̀ sí wípé Olúwa gbọ́dọ̀ fi pa ọ̀nà ìyè hàn wá. Ó gbọ́dọ̀ fi hàn wá ní àwọn ọ̀nà tó fi ń fi hàn wá ní kálàlá. Ó rọrùn fún gbogbo ènìyàn tó wà láyé ló ní àǹfààní àti láàlá. Mi mọ bọ́lọ́ ṣe ń bá mi sọ̀rọ̀, mi kì í gbóhùn Olúwa. Àlá tó ńlá ń kọ́ ṣọ́lọ́run kì í kọ sí ẹ lójú àlá ni, àbí gbogbo àlá tirẹ̀ ibi náà ní ṣá. Irọ́, ìdí tí Ọlọ́run ṣe fún gbogbo ènìyàn láǹfààní àti láàlá ni wípé Ọlọ́run fẹ́ ní àǹfààní àti bá ènìyàn sọ̀rọ̀ nínú ẹ̀mí, tẹ́nìyàn á dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ló ń bóun sọ̀rọ̀ láìsí nínú ara. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run ò lè yọjú sí wa lójú ayé báyìí nínú ara ara wa ò lè gbé. Ǹjẹ́ o mọ̀ pé bó ṣe tóbi, bó ṣe rí, bó ṣe fèrè gbọ̀n, bó ṣe rí, ó lójú àga tó lè jókòó sí. O lè jókòó sí àga ọmọdé torí pé o fẹ́ jókòó sí àga ọmọdé kó wá sọra rẹ̀ di kékeré bí ọmọdé kó wá jókòó síbẹ̀ torí o fẹ́ kí àga ọmọdé yẹn kó fọ́. Irọ́, bó bá ṣèṣì jókòó sí àga ọmọdé yẹn á fọ́, ìwọ náà o lè jọ̀dí mọ́lẹ̀. Tó bá rí pé àga ọmọdé ni kó tó jókòó sí, o lè tún gbéra rẹ̀ nàró, o lè gbéra rẹ̀ dìde. Bó ṣe rí nìyẹn. Bí Ọlọ́run ó bá yọ sí wa lójú kojú, yóò yọ bó ṣe rí gangan gẹ́lẹ́, tágbára rẹ̀, tí iná rẹ̀, tí gbogbo ohun tó fi ṣẹ̀ṣọ́ bí agbára. Ọ̀pọ̀ ọ̀nù wa ò lè gbé, ara wa ò lè gbé. Òun ìwé mọ́ ṣe sọ, Ọlọ́run sọ fún Mósè pé kò sí ẹni tó bá rí mi tí ó wà láàyè yóò kú ni. Agbára rẹ̀ ti pọ̀ ju ohun tó wà nínú ẹran ara lọ. Ẹran ara, bí ẹran ara ṣe rí lónìí lásìkò yìí, kò lè gbé agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, nítorí náà Ọlọ́run fẹ́ràn àti bá wa sọ lójú àlá, lójú ìran. A lè farahàn wá lójú ara, torí pé ńgbà tá bá wà lójú ara, tá bá wà lójú àlá, lójú ìran, àti kúrò nínú ara. Bẹ́ẹ̀ ni, àti kúrò nínú ara. Tá bá wo ìwé Psalm 25 1-10, a máa rí ńbẹ̀ náà ohun tá à ń sọ. Ìwọ tó bá ní ìwé ọ̀nà láìsí ìjúwe ọ̀nà tàbí ìtọ́nisọ́nà, ó já sí wípé ìgbìyànjú rẹ lásán ni. Ọlọ́run má jẹ́ àṣẹ lásán láyé yìí. Èèyàn lè máa gbìyànjú kó má já sí nǹkan kan. Àmọye àwọn èèyàn tó ń gbìyànjú, tó ń ṣiṣẹ́ tíṣẹ́ ò yọ. Òun làwọn àgbàlagbà ṣe ní èèyàn lè máa ṣiṣẹ́ bí erin kó máa jíjẹ ìlérí. Ó ń ìgbìyànjú ò yọ. Nítorí pé kíni, èèyàn lè ní ìwé ọ̀nà tí òyìnbó pè ní map, kò lè ní ìwé ọ̀nà, ó lè ládírẹ́sì gan pàápàá. Kọ́kọ́ bẹ́ bíbá ẹni. Mo rántí ọ̀rẹ́ mi kan tó fẹ́ lọ rí olólùfẹ́ kan, ó fi Abẹ́òkúta lẹ̀, ó ń lọ sí Ìbàdàn. Ó jẹ́ ẹnìkan tó fẹ́ràn àkọ́sórí. Ẹni tí gbà yẹn iye ò tí ì ṣí dáadáa. Ó bá fẹ́ràn àkọ́sórí, ó ń lọ rí èèyàn. Nígbà tí fóònù kò tí ì pẹ́ tí fóònù jáde náà, gbogbo gbà yẹn náà, so gbogbo fóònù táwọn èèyàn ní, àwọn fóònù pálásà kéékèèké yẹn ni, bíi Nokia, àwọn Corolla, àwọn fóònù yẹn ṣá, Motorola. So ó bá gbéra láti Abẹ́òkúta lọ rí èèyàn ní Ìbàdàn. Kò mọ bí tẹ́ni yẹn ń gbé. Ohun kọ́ṣọ́ tó mọ̀ ní pé tóun bá ti dé Ìbàdàn, kóun tẹ ẹni yẹn, kó pè láago, kó tẹ nọ́mbà rẹ̀ sórí aago, kó pè láago. Kẹ́ bá mọ̀ wípé Ọlọ́run má jẹ́ àṣẹ lásán. Ó fẹ́ràn àkọ́sórí. Ó ti gbàgbọ́ pé òun ti há nọ́mbà ẹni tóun fẹ́ lọ rí, olólùfẹ́ ẹni wọ́n fẹ́ra wọn. Ó fẹ́ lọ há sí, ó ti há sórí pé òun ò ní gbàgbé ẹ̀. Kò kọ sílẹ̀, kò kọ síbi kankan. Ó sì mú fóònù tó mọ̀ wípé ó lè kú. Kò sígbà tí fóònù yẹn ò lè kú. Bátìrì mélòó ló wà lára ẹ̀? Ó mú. Ọ̀nà yẹn, ìrìn àjò yẹn ò ṣáà lọ dáadáa ṣá. Ó bá pẹ́ wọn, kò yẹ kó pẹ́ láti Ìbàdàn, láti Abẹ́òkúta dé Ìbàdàn. Ó bá ṣáà pẹ́ díẹ̀, ìgbà tó wá máa dé Ìwó road, tó máa débi tó yẹ kó dé, fóònù ti kú. Ìgbà tí fóònù dẹ́kun, ó bá ti wọ ọpọlọ rẹ̀ wípé tọ̀, ó dàbí pé òun há nọ́mbà sórí inú ọpọlọ. Ó bá wá gbogbo inú ọpọlọ rẹ̀, kò bá rí nọ́mbà. 080 ó bá di 090 070, kò bá mọ́wọ́ bí nọ́mbà yẹn bó ṣe pòórá nu ọpọlọ. Ẹ̀sà, pẹ̀lú owó tí ò ní tó ná àti ìrìn àjò tó fòdìdí ọjọ́ kan rìn láti lọ rí ẹni tó fẹ́ nílùú Ìbàdàn.
bí àtòrí ẹ̀ gan ni ìbáṣepọ̀ yẹn ò ṣe já síbi tó dáa, wọ́n padà túká náà ni. Ó padà sábẹ́ òkúta, ó padà wọ mọ́tò rẹ̀ torí pé kò mọbi tó ń lọ, kò ní ìtọ́nisọ́nà, nọ́mbà lásán ló ní bí àdírẹ́sì. àwọn tó tiẹ̀ ní nọ́mbà ẹlòmíì aládírẹ́sì ó máa ládírẹ́sì yẹn máa ní nǹkan tá à ń pè ní wọ́n kọ sílẹ̀ pé ibi tó ń gbèrè o, ṣùgbọ́n wọn ò ní sọ fún pé ibi tá à ń gbèrè, ṣùgbọ́n bó o ṣe máa débẹ̀ rè. ìwọ tó o bá ti sọ fún ẹ bó o ṣe máa débẹ̀ ò lè débẹ̀. òun lèèyàn ṣe ń sọnù láyé, àní sọnù nínú àyànmọ́. ọ̀rẹ́ mi yẹn lọ́dún náà lọ́hùn ó padà sábẹ́ òkúta tó ti wá odidi ọjọ́ 2 ló fi ṣòfò. nígbà tó sọ fún wa gbogbo abúṣẹ́rì a rí wípé ó ṣe ìwà aṣiwèrè, iyì rẹ̀ ò ṣí. ó ti gba ara rẹ̀ gbọ́jú pé torí pé òun lè kọ́ nǹkan sórí òun arántí nọ́mbà ẹni tóun fẹ́ lọ rí, kò mọ̀ kankan mọ́. gbà mí gbọ́ sà, ìtọ́ni lásọ bó ṣe máa débi tó yẹ kó dé láyé, ìtọ́ni lásọ bó ṣe máa já sí ibi tó yẹ kó já sí láyé. ó kọjá pé mo lẹ́bùn, ó kọjá pé mo lè ṣe nǹkan àbí mi lè ṣe nǹkan. tó o bá ti ní ìtọ́ni, ìgbìyànjú á já sásán. Ọlọ́run ò ní jẹ́ àṣẹ lásán o. ìtọ́ni lọ̀gá nínú ìrìn àjò àyànmọ́, ìtọ́ni lọ̀gá. ohun tí ìran wòlíì ṣe kókó ni, ohun tí àlá ṣe kókó nìyẹn, nítorí ìtọ́ni. kókó tí àlá ṣe ń wáyé, kókó tí ìran ṣe ń wáyé, òun ni pé kí ènìyàn bá ní ìtọ́ni. ìtọ́ni ní àtẹ̀gùn tó wà láàrin ibi tá a wà lónìí lọ́wọ́lọ́wọ́ àti ibi tí ó yẹ ká wà nínú àyànmọ́, òun lè àtẹ̀gùn. síbẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo àlá àti ìran ń tọ́ka sí nǹkan kan ṣoṣo, èyí ni ìtọ́nisọ́nà. gbogbo àlá àti ìran téèyàn gbọ́dọ̀ ní láyé, ìtọ́nisọ́nà náà ń tọ́ka sí. ìwọ tó wá lálàá tó gba ìtọ́ni, ó rí pé o ti ṣe lásán. ìwọ tó ríran tó gba ìtọ́ni náà, o ti ṣe lásán. Ọlọ́run ní jẹ́ ká ṣe lásán o. so nítorí náà mo fẹ́ kó mọ̀ wípé àlá máa fúnni ní ìtọ́ni, ìran á máa fúnni ní ìtọ́ni, ìsọtẹ́lẹ̀ á máa fúnni ní ìtọ́ni, kọjá ìtùnú àbí ìgbìyànjú á máa fúnyàn ní ìtọ́ni. tó bá láàlá tó yẹ ẹ̀mí bá yí ẹ, ó yẹ kó ní ìtọ́ni pẹ̀lú ẹ̀, kó mọ ohun tí ìṣípayá yẹn jẹ́. tó bá láàlá tó yẹ ẹ̀mí bá yí ẹ, ó yẹ pé kó mọ̀ wípé ìran tí ó rí yìí, ọ̀nà bó ló ń tọ́ ẹ sí, ìtọ́ni wo ló ń fún ẹ. ohun tá à ń sọ nípa rẹ̀ lélẹ́yìí. tí àlá bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run, òun ni à ń pè ní ìran. ẹ jẹ́ kí n sọ lẹ́ẹ̀kan sí. tí àlá bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run, mo sọ nípa àlá àti ìran lónìí, ohun tí máa sọ títí oṣù tó ń bọ̀ nìyẹn. tí àlá bá jẹ́ wípé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, Ọlọ́run ló ránṣẹ́ sí ẹ, òun là ń pè ní ìran. bẹ́ẹ̀ ni à ń pè ní ìran, à ń pè ní ìfihàn, à ń pè ní ìṣípayá. bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ránṣẹ́ sí ẹ nínú ẹ̀mí. tí àlá bá wá láti ọ̀dọ̀ ènìyàn, bóyá o ronú àbò jẹun dáadáa, àbò owó eré orí ìtàgé, o sùn, ọkàn rẹ bá sún sókè wọnú ojú ẹ̀mí rẹ, o sì ń rí ohun ibi tó parí oúnjẹ rẹ sí, oyì rí nínú ojú àlá ẹ̀, à ń pè ní àlá lásán nìyẹn. àlá òun náà ní ìtumọ̀ tiẹ̀, àlá lásán ni. tí àlá bá sì wá látọ̀dọ̀ èṣù, tó bá jẹ́ wípé odidi ìjàkadì ẹ̀mí, àwọn agbára òkùnkùn fẹ́ bo àyànmọ́ mọ́lẹ̀, wọ́n wá láti ta fàlàbí láti ṣe ibi. tí àlá bá ti lè wá láti ọ̀dọ̀ èṣù tàbí látọ̀dọ̀ Sátánì, ìjayà òru là ń pè é. ó ti kọjá àlá lásán, kò ń ṣe ìran o, ó ti di ìjayà òru. ó máa nílò ìjàkadì ẹ̀mí láti borí ẹ̀. àlá máa ń wáyé nígbà tí ènìyàn bá sùn, bí alálẹ̀ àbí lójúmọmọ, tí a yípo padà kúrò nínú òye ohun tó ń ṣẹlẹ̀ láyé lọ́wọ́lọ́wọ́ bọ́ sí ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí tàbí ojú ìran láti inú wa. kò sí ohun tó máa ṣẹlẹ̀ láyé, gbọ́ mi dáadáa o, tí ẹnìkan ò máa lálàá ẹ̀ níbìkan. òtítọ́ rèé sà, kò sí ohun tó ń ṣẹlẹ̀ láyé
kẹ́nìkan ò máa fi lálàá níbì kan ò nílò àti mọ ẹni tó ń fi lálàá ṣùgbọ́n tó bá máa ṣẹlẹ̀ láyé ẹnìkan ti lálàá ẹ̀ ẹnìkan ti rí lójú ràn nítorí pé inú ẹ̀mí la ti ń darí inú ayé inú ẹ̀mí la ti ń ṣàkóso inú ayé nítorí pé a sì ń ṣàkóso ayé láti inú ẹ̀mí nítorí à ń darí ayé láti inú ẹ̀mí Ọlọ́run á máa fún àwọn tó jẹ́ tirẹ̀ àwọn àyànfẹ́ rẹ̀ ní àǹfààní àti mọ gbogbo ìgbésẹ̀ àti ìṣẹ̀lẹ̀ tí àwọn tó ń bẹ lẹ́mìí nínú ẹ̀mí ń gbé láti darí ayé láti darí ohun tó ṣẹlẹ̀ láyé ìrírí gbogbo ènìyàn láyé nítorí náà ohun tó ṣe kókó nípa àlá rèé tí mo máa bá wa sọ fún àwọn ọ̀sẹ̀ tó wà níwájú wa ohun mẹ́ta ló ṣe kókó nípa àlá o gbọ́dọ̀ mọ̀ pé ta ló ń fa àlá ẹ̀ bẹ́ẹ̀ ta ló rán àlá sí ẹ̀ ṣọlọ́run ni àbẹ́ṣù ṣé ìwọ ló rán síra ẹ̀ ta ló ń fa àlá ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ mọ̀ nìyẹn nípa àlá àti ìran ta ló ń fa àlá ta ló rán sí ẹ̀ bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ mọ̀ bí tàlá yẹn ti wá ìkejì ni wípé kí ló dé tí àlá yẹn ṣe wá kí ni iṣẹ́ ìránṣẹ́ tí àlá yẹn fẹ́ ṣe kí ni iṣẹ́ ìránṣẹ́ tí àlá yẹn fẹ́ ṣe fún ẹ kí ló dé tó fi wá kí ló dé tá a ṣe rán o gbọ́dọ̀ mọ̀ yẹn náà ìkẹta ni pé ta ni ó já ewé olúborí nínú àlá ní ìgbẹ̀yìn nígbà tó wá la ó lá síwájú ó lá sẹ́yìn ẹlòmíà àlá dàbí ìgbà pé ó ń wo múvì àlá sọ́hún ńlá sẹ́yìn àlá lápá kan á parí àlá lápá kejì á parí òyìn ńlá náà ni ó lè lá àlá lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ tó mọ́ nínú gbogbo ohun tó lá lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ tó mọ́ ta ló jáwé olúborí ta ló borí nígbẹ̀yìn ṣé nígbà tó lá lọ síwájú tó lá sẹ́yìn ó yìí fìdí rẹmi wọ́n yìí dá ẹgúnlẹ̀ náà ni a gbọ́dọ̀ mọ̀ ohun mẹ́ta tó ṣe kókó jù náà àlá nìyẹn mo fẹ́ ka ìwé Genesis fún wa kí n fi yé wa àwọn ìjìnlẹ̀ kan nípa àlá Ọlọ́run á máa wá sínú àlá Ọlọ́run á máa ṣe kí ni á máa wá sínú àlá fún ara rẹ̀ Ọlọ́run tó dá ayé àti ọ̀run á máa wá sínú àlá ẹ gbọ́ orúkọ tá à ń pè ẹni tó ní ọ̀run òun ló dá ayé àti ọ̀run òun ló ní ọ̀run wá fi ayé fún àwọn ènìyàn nítorí náà ẹ̀kọ̀ọ̀kan a máa wá sínú àlá fún ara rẹ̀ nítorí pé inú àlá ó jẹ́ inú ẹ̀mí àti kúrò nínú ara Ọlọ́run a máa kọ sí wa kọ sí ènìyàn tó dá lágọ̀ ara rẹ̀ láwòrán ara rẹ̀ a máa kọ sí wa wípé ká ṣe báyìí nínú àlá Genesis orí 20 ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹsẹ̀ 3 àti 4 ó ní ṣùgbọ́n Ọlọ́run tọ̀ Abimeleki wá ní ojúran ní òru Ọlọ́run tọ̀ lọ ó wá bá a lójú àlá ó sì wí fún pé kíyèsí òkú ni ìwọ nítorí obìnrin tí ìwọ mú ni nítorí aya ọkùnrin kan ní í ṣe ẹsẹ̀ 5 Ọlọ́run sì wí fún un ní ojúran pé bẹ́ẹ̀ ni èmi mọ̀ pé ní òtítọ́ inú rẹ ni ìwọ ṣe èyí nítorí náà ni èmi ń ṣe dá ọ dúró kí o má bàa ṣẹ̀ mí nítorí náà ni èmi kò ṣe jẹ́ kí ìwọ kí o fọwọ́ kàn án mo sọ fún wa pé tí àlá bá ti ọ̀dọ̀ Ọlọ́run wá ìran ni ohun tí a ṣe ń pe ojú àlá ní ojú ìran nìyẹn àlá a máa pè ní ìran ìfihàn ìṣípayá tó bá ti ọ̀dọ̀ Ọlọ́run wá tí ó bá jẹ́ wípé nípa agbára ẹ̀mọ́ ló ti wá bí a ṣe kà nínú ìwé Jóẹ́lì wípé ní ìkẹyìn ọjọ́ Olúwa yóò tú ẹ̀mí rẹ̀ jáde sí ara gbogbo ènìyàn àwọn ọ̀dọ́ yóò máa sọ tẹ́lẹ̀ àwọn tó bá tún dàgbà díẹ̀ sí yóò máa láàlá àwọn tó ń láàlá yẹn wọ́n ti ń sọ tẹ́lẹ̀ bọ̀ wọ́n ti ríran bọ̀ ṣùgbọ́n wọ́n bá tún dàgbà díẹ̀ wọ́n bá dàgbà sí nínú ara tó ti lóye ohun tara àti ohun ti ẹ̀mí dáadáa ìwé mọ́ sọ pé Ọlọ́run yóò máa kọ sí wọn dáadáa nípa ti ẹ̀mí a sì rí kà nínú ìwé Númérì náà orí 12 wípé bí wòlíì kan bá ń bẹ nínú yín tàbí bí alálàá kan bá ń bẹ nínú yín èmi ó kọ sí nínú àlá bẹ́ẹ̀ ni mo sì kà fún wa nínú ìwé Jóòbù náà ìyẹn ni wípé tó bá jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ni nípe lálàá mọ́ ó ti di ìran ó ti di ìṣípayá ó ti di kíni ìfihàn ìran ìṣípayá Ọlọ́run á máa tọ̀ wá wá nínú àlá Genesis 28 chapter 28 ẹ̀ka tó kà náà mo fẹ́ fìdí múlẹ̀ pé Ọlọ́run á máa tọ̀ wá wá nínú àlá èèyàn lè rí Jésù nínú àlá bẹ́ẹ̀ ni
ó lè farahàn wá àwọn tó rí Jésù tọ́lá àwọn ti rí Jésù inú àlá ni, ojú ìran ni. Bí Jésù bá fi lè wá lójú kojú tí gbogbo a lè fojú rí báyìí, ó ti wálẹ̀ kejì nìyẹn. Ó ti wálẹ̀ kejì nìyẹn. Ayé ti dópin, ohun gbogbo ti dópin nìyẹn. Ṣùgbọ́n tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ fún ara rẹ̀, ó lè wá lójú àlá, lójú ìran kó bá wa sọ̀rọ̀. Ọ̀pọ̀ ni wá ti rí, ìwọ tó ń gbọ́ mi, ìwọ gan ti rí, ó ti bọ́ Ọlọ́run rẹ pàdé rí lójú àlá. Ó láǹfààní àti ṣe yẹn torí Ọlọ́run lè tọ̀yàn wá lójú àlá. Genesis chapter 28 ẹsẹ̀ 12. Ó sì lá àlá, sì kíyèsí a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run. Sì kíyèsí àwọn áńgẹ́lì Ọlọ́run gòkè, wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀. Ẹsẹ̀ 13, ẹ máa gbọ́. Sì kíyèsí Olúwa dúró lókè rẹ̀, ó sì wí pé èmi ni Olúwa, Ọlọ́run Ábúráhámù bàbá rẹ̀ àti Ọlọ́run Ísáàkì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, ìwọ ni èmi ó fi fún àti fún irú ọmọ rẹ. Ọlọ́run kọ sí lójú àlá. Ọlọ́run máa ń tọ̀ wá lójú àlá, ó lè tọ̀ ènìyàn lọ lójú àlá. Bá tún wo ìwé Genesis chapter 31 verse 24. Fẹ́ ká wò dáadáa ni a máa tó gbàdúrà o, ṣùgbọ́n mo gbọ́dọ̀ fi àwọn nǹkan yé wa nípa ọ̀rọ̀ àlá tí mo ṣe ń fi ìpìlẹ̀ lélẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ yìí kó lè yé wa dáadáa. Genesis 31 verse 24. Ọlọ́run sì tọ̀ Lábánì ará Síríà wá ní òru ní ojú àlá. Ọlọ́run ló tọ̀ wá fún ara rẹ̀. Ó sì wí fún un pé kíyèsí ara rẹ, kí ìwọ kí ó má ṣe bá Jákọ́bù sọ rere tàbí búburú. Ọlọ́run kọ sí, ó tọ̀ wá lójú àlá. Bí ìwọ náà bá ṣera rẹ dáadáa, Ọlọ́run lè tọ̀ wá lójú àlá. Bó bá wà ní ìwà mímọ́, tó yàgò sẹ́ṣẹ̀, tó fi èrò rẹ bu ọlá fún Ọlọ́run, tó fi júbà rẹ̀ ní gbogbo ìgbà, Ọlọ́run á máa tọ̀ wá lójú àlá. Bẹ́ẹ̀ ni áńgẹ́lì á máa wá lójú àlá. Bá a ṣe kà nínú ìwé Genesis chapter 28 yẹn, áńgẹ́lì á máa wá lójú àlá náà. Ẹ ká wo ẹsẹ̀ 11 ní Genesis 31. Ó ní áńgẹ́lì Ọlọ́run sì sọ fún mi ní ojú àlá pé Jákọ́bù, èmi sì wí pé èmi nìyí. Áńgẹ́lì á máa wá lójú àlá. Ìyanjú àti ìdáhùn á máa tọ̀ wá lójú àlá. Àwọn ìdáhùn ohun tá à ń retí, ìyanjú sí àwọn ìṣòro ohun tó ń já wa láyà, ohun tó ń rú wa lójú, á máa yọjú fún wa lójú àlá. Ọlọ́run máa mọ̀ fún wa ní àwọn ìdáhùn. Téèyàn bá ṣàṣàrò, àwọn Yorùbá ní pé tí nǹkan bá ti dàrú, pé tó bá kọwájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá ti kù wọ nìkan kó tèrò ara rẹ pa. Bó bá ṣe ń tó èrò ara rẹ pa yẹn, tó ń tó èrò ara rẹ pa dáadáa, Ọlọ́run á kọ sí ẹ lójú àlá. Á mú kí ìdáhùn rẹ kó wá bá ẹ, á mú kí ìbéèrè yẹn kó wá bá ẹ, torí pé a dá wa láwòrán àti àgọ́ ní àwòrán Ọlọ́run la ṣe dá ènìyàn. Nítorí náà àwọn ìgbà mìíràn wà tí ìdáhùn àti ìyanjú ó máa ń tọ̀ wá ní kíni ní ojú àlá. Wọ́n níbi tí mo kà fún wa yẹn jẹ́ tún ka ẹsẹ̀ 10 Genesis orí 31 yẹn ẹsẹ̀ 10. Ó sì ṣe ní àkókò tí àwọn ẹran lóyún, mo sì gbé ojú mi sókè, mo sì rí ní ojú àlá. Mo rí ṣe kíni, mo rí ní ojú àlá. Mo gbàdúrà fún wọn tó ń gbọ́ mi, ó máa rí ìdáhùn rẹ lójú àlá o. Ó máa rí ìdáhùn rẹ lójú àlá. Ó máa rí ìyanjú ìṣòro lójú àlá. Bẹ́ẹ̀ ni ó máa hàn sí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń lò lénìí gẹ́gẹ́ bí bọ́ọ̀bù, ọkọ̀, ogun tá à ń lo ohun mèremère tó mú kí ayé rọrùn lónìí bíi technology, bí ẹ̀rọ tó yá tá à ń lò lénìí, ojú àlá làwọn èèyàn ti rí. Àwọn ìdáhùn yẹn, àwọn ìyanjú yẹn, ojú àlá ló ti wà. Wọ́n ti rí lójú àlá, ó ti bọ́ sójú ayé, wọ́n ti gbèrú rẹ̀ papọ̀. Ojú àlá ni. Àlá rẹ láti òní kò ní já sásán mọ́. Wọ́n náà máa rí ìran ìjìnlẹ̀, wọ́n á máa rí ìdáhùn, wọ́n á máa rí ìyanjú sí ìṣòro lójú àlá rẹ̀. Ó ní wípé ó sì ṣe ní àkókò tí àwọn ẹran lóyún, mo sì gbé ojú mi sókè, mo sì rí ní ojú àlá. Sì kíyèsí àwọn òbúkọ tí ó ń gun àwọn ẹran jẹ́ onítòtòtó, abìlà àti alámì. Bẹ́ẹ̀ làwọn ẹran yẹn ṣe rí. Jákọ́bù nìyẹn, ó rí ìyanjú sí ìṣòro rẹ̀ nílé Lábánì lójú àlá. Bẹ́ẹ̀ ni
àwọn ènìyàn náà èèyàn lè bẹ̀rẹ̀ àlá, ó lè pinlẹ̀ àlá fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni èèyàn lè pinlẹ̀ àlá fún ara rẹ̀. Ẹ ká wo Genesis chapter 37 orí karùn-ún àti ẹsẹ̀ karùn-ún àti ẹsẹ̀ kẹfà. Genesis 37 ó ní Joseph sì lá àlá kan. Èèyàn lè lá àlá o. Tó àlá bá wù ẹ́ lá, o lè sọ fún ara rẹ pé wà lá àlá wà dé lá, pé mo máa rí iṣẹ́. Tó bá pe èrò ara rẹ papọ̀, tó bá sọ fún ẹ̀ mọ́ ó yá kọ sí mi nípa ọ̀rọ̀ yìí nínú àlá, mo fẹ́ rí. Torí pé tó bá ti wà nínú àlá, ó ti wọnú ẹ̀mí nìyẹn. Tó bá ń gbàdúrà náà nínú ara báyìí, ohun tó fẹ́ jẹ́ pé ó fẹ́ wọnú ẹ̀mí, ó fẹ́ jẹ́ kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ara láyé, ó fẹ́ kó wà lápá kan, kí wọ́n lè bá Ọlọ́run, kí wà tọ́lọ́run lè jẹ́ ọ̀kan ṣoṣo. Ohun èèyàn lè ṣe lójú ayé báyìí tó bá ń gbàdúrà, tó bá wọnú ẹ̀mí àbò ń jọ́sìn sí Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni èèyàn lè ṣe lójú àlá. Tó bá sọ fún Ọlọ́run pé kó bá ẹ sọ̀rọ̀ tó sì sùn, ó yọ̀ǹda ara rẹ̀, ó ṣe kí ni, ó yọ̀ǹda ara rẹ̀ pé Olúwa bá mi sọ̀rọ̀ nípa báyìí, mo fẹ́ mọ ohun tó yẹ kí n ṣe. Tó bá sọ fún ẹ mọ́ pé bá mi sọ̀rọ̀, mo fẹ́ sùn, mo fẹ́ rí ọ lójú àlá mi. Èèyàn lè láàlá, òun ni mò ń sọ fún wa. Genesis 37:5-6 tí mò ń kà fún wa yẹn. Joseph sì láàlá kan, ó sì rọ̀ fún àwọn arákùnrin rẹ̀, wọ́n sì tún kórìíra rẹ̀ sí i. Ó sì wí fún wọn pé mo bẹ̀ yín, ẹ gbọ́ àlá yìí tí mo lá. Joseph lá àlá tirẹ̀. A bá tún wo Genesis chapter 40 ẹsẹ̀ karùn-ún, ó ní àwọn méjèèjì sì lá àlá kan. À ń sọ nípa agbọ́tí àti aláṣẹ àwọn ìránṣẹ́ Fáráò lélẹ́yìí o. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ ní òru kan náà, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Agbọ́tí àti aláṣẹ ọba Egypt tí a dè sínú túbú náà. Ṣé gbọ́ báyẹn? Èèyàn lè lá àlá tirẹ̀. Ẹ wo orí tó tẹ̀lé, Genesis orí 41 ẹsẹ̀ kìíní àti mẹ́ẹ̀ẹ́dógún, ó ní 15 ni mo máa kà fún wa. Ó sì ṣe ní òpin ọdún méjì sánsán ni Fáráò lá àlá, sì kíyèsí ó dúró ní ẹ̀bá odò. Ẹ wo 15 yẹn o. Ó ní Fáráò sì wí fún Joseph pé èmi lá àlá, kò sì sí ẹnìkan tí ó lè túmọ̀ rẹ̀. Èmi sì gbúrò rẹ̀ pé bí ìwọ bá gbọ́ àlá, ìwọ lè túmọ̀ rẹ̀. Tí ìwọ bá gbọ́ àlá, ìwọ lè túmọ̀ rẹ̀. Fáráò lá àlá tirẹ̀. Ènìyàn lè lá àlá, ènìyàn lè pinlẹ̀ àlá, ènìyàn lè bẹ̀rẹ̀ àlá. Ènìyàn ló máa ń lá àlá. Bẹ́ẹ̀ ni. Èèyàn ó lè fẹ́ mọ̀ bóyá ẹran máa ń lá àlá. Irọ́. Ènìyàn la fi àlá fún. Bẹ́ẹ̀ ni. Torí ènìyàn ló lè ṣe iṣẹ́ ìránṣẹ́, ló lè ṣiṣẹ́ ẹ̀mí nínú ẹ̀mí. Ènìyàn lè lá àlá. Ọlọ́run máa ń lo àlá fún ènìyàn. Ó máa ń lo àlá. Tó bá sì ń lo àlá, a máa rán áńgẹ́lì sí wa. Genesis tá wà yẹn chapter 41 kàkà ẹsẹ̀ 32. Ó máa rán áńgẹ́lì sí wa. Nítorí náà ni àlá náà ṣe pakọ̀ ní méjì fún Fáráò, nítorí pé láti ọ̀dọ̀ Ọlọ́run ni a ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ọlọ́run yóò sì mú un ṣẹ kánkán. Ọlọ́run máa ń lo àlá o. Bẹ́ẹ̀ ni. Tó bá ń lo àlá ní gbogbo ìgbà, ó máa ń rán áńgẹ́lì sí wa. Èṣù náà máa ń lo àlá. Èṣù a máa lo àlá, ọ̀tá a máa lo àlá. Tí ọ̀tá bá ti ń lo àlá, a máa rán ẹ̀mí òkùnkùn sí èèyàn láti ṣe bí fún ẹni yẹn. Then a ti rí i pé àwọn ènìyàn a máa lo àlá. Èèyàn náà ń lo àlá. Báwo lènìyàn ṣe ń lo àlá? Ìfẹ́ ọkàn. A máa lo òǹfà ọkàn. Ó dàbí ìgbà tí èèyàn bá nífẹ̀ẹ́ ẹlòmíràn, tó bá nítòyìnbó pè ní pé ó fall in love, tó bá fẹ́ràn ẹlòmíràn, nítorí ìfẹ́ ọkàn rẹ̀ bó ṣe ń fà sí ẹni yẹn, yóò máa mú wípé tó bá ti ń sùn, tó bá ń lálàá, yóò máa rí ẹni yẹn lójú àlá rẹ̀. Ẹni tó bá fẹ́ dénúdénú, tó rí tó fẹ́ dáadáa dénúdénú, ó lè mú kí ìfẹ́ ọkàn rẹ̀ kó pe ẹni yẹn wá sójú àlá rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló lè pe ara rẹ̀ lọ sójú àlá rẹ̀ nítorí ìfẹ́ ọkàn rẹ̀. Nítorí pé nípa ìfẹ́ tó ń fẹ́ ẹni yẹn dénú, nípa bí ìfẹ́ ẹ ṣe nípọn tó ṣe lágbára tó,
nǹkan tí olóyìnbó pè ní energy a máa tú agbára lẹ̀ débi wípé ohun tó ń gbà lérò fún ẹni yẹn ó máa fara hàn lójú àlá rẹ̀. Bẹ́ẹ̀ ni torí pé ènìyàn lágbára púpọ̀, Ọlọ́run mọ ohun tó dá sí ènìyàn lára. Ènìyàn lágbára púpọ̀, Ọlọ́run lo àlá, èṣù ń lo àlá. Bẹ́ẹ̀ ni ènìyàn á máa lo àlá. Gbọ́ mi dáadáa o, torí mo ń fi ìdí rẹ̀ múlẹ̀ kí a tó lọ gbàdúrà ni o. Ohun ìjìnlẹ̀ pọ̀ tí mo fẹ́ bá a sọ lórí ọ̀rọ̀ àlá àti ìran nínú àwọn ọ̀sẹ̀ tó ń bọ̀. Gbogbo àlá ló nílò ìtumọ̀, kò sí bó ṣe lè rí. Bóyá ìtumọ̀ rẹ̀ ni wípé asán lórí asán ni àbí bákan, ó gbọ́dọ̀ mọ ìtumọ̀ tí àlá rẹ̀ jẹ́ tó ní dání. Gbogbo àlá ló nílò ìtumọ̀. Genesis orí 40 chapter 40. Genesis 40 kàkà ẹsẹ̀ 8 àti 15. Ó ní tó bá ti rí bẹ́ẹ̀lì ẹ̀ kó jẹ́ kájọ kà ó. Wọ́n sì wí fún un pé àwa láàlá kò sì sí onítùmọ̀ rẹ̀. Joseph sì wí fún wọn pé tí Ọlọ́run kí ìtumọ̀ ṣe dán, tí Ọlọ́run kí ìtumọ̀ ṣe dán, èmi bẹ̀ yín ẹ sọ wọ́n fún mi. Ẹ ká wo ẹsẹ̀ 15 yẹn. Ó ní nígbà tí olórí aláṣẹ rí pé ìtumọ̀ àlá náà dára, ó sì wí fún Joseph pé èmi wà ní ojú àlá mi pẹ̀lú, sì kíyèsí èmi ru agbọ̀n àkàrà funfun 3 ní orí mi. Gbogbo àlá ló ní ìtumọ̀, kò sí bó ṣe lè rí. Ó rántí ẹ kò sọ ìtumọ̀ rẹ̀ nù. Ìwọ tó mọ ìtumọ̀ àlá yẹn, ìwọ ló pàdánù èrè tó ń bẹ nínú àlá yẹn tàbí ìkìlọ̀ tó ń bẹ nínú rẹ̀. Ṣùgbọ́n gbogbo àlá ló ní ìtumọ̀. Ó gbọ́dọ̀ mọ èyí. Tó bá jẹ́ ẹni tó ń dàgbà nú ẹ̀mí, ó gbọ́dọ̀ mọ ohun tí àlá tó jẹ́, ohun tí ìtumọ̀ àlá jẹ́. Ó gbọ́dọ̀ mọ̀. Gbogbo àlá ló nílò ìtumọ̀. Gbogbo àlá sì ló nílò ìrántí. Gbogbo àlá ló nílò ìrántí. Ó gbọ́dọ̀ lè rántí àlá ẹ̀. Mo ti bá àwọn kan pàdé tí ò tiẹ̀ kí ń lálàá. Kí bí wọn kí ń lálàá, wọn rántí àlá wọn ni. Nípa agbára Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń lálàá, bẹ̀rẹ̀ sí ń rántí. Nígbà tá a gbàdúrà fún wọn. Ìwọ náà gbọ́dọ̀ lè rántí àlá tó lá. Bẹ́ẹ̀ ni. Gbọ́dọ̀ rántí àlá. Àlá ṣe kókó. Àlá ní iṣẹ́ ìránṣẹ́ tó ń ṣe. Àlá bẹ́ẹ̀ ni. Ọlọ́run ń lo àlá. Ọlọ́run bá lo àlá fún ẹ tó bá rántí, o mọ̀ pé ó ti pàdánù èrè ńlá ni. Ọlọ́run má jẹ́ a bọ́ sí ọwọ́ ìdẹwò ọ̀tá. Ọ̀pọ̀ ìgbà ni Ọlọ́run fẹ́ gbà wá lọ́wọ́ ìdẹwò ọ̀tá tó fún wa ní àlá lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kejì bí a ṣe kà ní ìwé Jóòbù yẹn táàrí. Gbà táàrí táàmọ́, táàrí ìtumọ̀ rẹ̀, a bọ́ sínú páńpẹ́ tí ó yẹ ká bọ́ sí. Ọlọ́run á já wa gbà lónìí. Ìwé Genesis orí 42 chapter 42 verse 9. Gbogbo àlá ló nílò ìrántí. Gbogbo àlá la gbọ́dọ̀ rántí. Tó bá ti lá, o gbọ́dọ̀ rántí ẹ̀. Má gbà wípé o lá, o gbàgbé ẹ̀. So gbogbo ẹ̀ ti parí síbẹ̀, kò parí síbẹ̀ o. O gbọ́dọ̀ rántí ẹ̀. Joseph sì rántí àlá wọn nì tí ó ti lá sí wọn. Ó sì wí fún wọn pé àmì ni ẹ̀yin, láti rí ìhò ilẹ̀ yìí ni ẹ̀yin ṣe wá. Ó rántí àlá tó lá sí àwọn arákùnrin rẹ̀ nígbà tó wà léwe, tó wà bí ọmọ ọdún márùndínlógún kankan, tó wà léwe nígbà tó wà nílé bàbá rẹ̀ kí wọ́n tó tà sóko ẹrú. Ó rántí gbogbo àlá tó ti ń lá nígbà tó pàdé àwọn arákùnrin rẹ̀, nígbà tó ti di ọmọ 30 ọdún, tó ti dàgbà dáadáa, tá ti fi ṣọ̀gá nílẹ̀ Egypt. Ó wá rántí gbogbo àlá ẹ̀. Gbogbo àlá ló nílò ìrántí. Má gbà pé ìwọ náà gbàgbé àlá, nítorí náà gbogbo ẹ̀ ti parí síbẹ̀, kò parí o. Ó gbọ́dọ̀ máa rántí àlá rẹ̀. Gbogbo àlá ló lọ́tà. Ọ̀pọ̀ ni wọn kì í fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọ̀tá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ Ọlọ́run gan fún ara rẹ̀ lọ́tà, ènìyàn lọ́tà. Mo tún fi yé wa lónìí wípé ara àwọn nǹkan tá tọ́ta wá lòdì sí ni àlá wa. Ara àwọn nǹkan tá torí rẹ̀ lọ́tà ni àlá. Gbogbo àlá náà ló lọ́tà. Pàápàá àwọn àlá rere wọ́n ní ọ̀tá. Genesis orí 37 ẹsẹ̀ 8. Genesis 37 verse 8.
àwọn arákùnrin rẹ̀ sì wí fún un pé ìwọ àjọba lórí wa bí tàbí ìwọ ó ṣe olórí wa ní tòótọ́. Wọ́n sì tún kórìíra rẹ̀ sí i nítorí àlá rẹ̀ àti nítorí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n kórìíra rẹ̀ sí i. Ọ̀pọ̀ ń kórìíra rẹ̀ náà nítorí àlá rẹ̀ ní má mi kan àlá lọ́tà. Ohun tó bá ti mú kó máa lálàá ó lọ́tà nìyẹn. Gbàmí gbọ́ sà, mo sọ nípa àlá tá ńlá tá a bá sùn tá a bá wà nínú ojúran. Yàtọ̀ sí pé àlá tó jẹ́ ìrètí àti àfojúsùn ènìyàn wípé mo fẹ́ dogún mo fẹ́ dọgbọ̀n, àlá kan nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe ìyẹn là ń sọ lónìí. À ń sọ nípa àlá tó lá tó bá sùn, tó ń gbé, tó wà lórí ìdùbúlẹ̀ rẹ tó ń sùn, tó ń rẹjú. Àlá àlá yẹn gan náà a máa lọ́ta, ọ̀tá a máa yọjú síbẹ̀, èṣù a máa yọjú síbẹ̀ láti ṣe ibi. Bẹ́ẹ̀ ni àlá ń lọ́ta. Gbogbo ènìyàn inú ìwé Genesis táwa yẹn, gbogbo ènìyàn ń lọ káàkiri láyé pẹ̀lú àlá rẹ̀. Ìwọ náà bó ṣe wà yẹn, bó bá jókòó pẹ̀lú àlá rẹ̀, bó bá rìn orí pẹ̀lú àlá rẹ̀, bó bá ń jẹun pẹ̀lú àlá rẹ̀, bó bá ń sáré pẹ̀lú àlá rẹ̀, bó bá ń dàpọ̀ pẹ̀lú aya rẹ̀ àbí ọkọ rẹ̀ pẹ̀lú àlá rẹ̀ náà ni. Gbogbo ènìyàn láyé ló wà pẹ̀lú àlá rẹ̀. Ó rántí rẹ̀, ìwọ ló mọ̀. Ó mọ ìtumọ̀ rẹ̀, ara rẹ̀ ló ṣe. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó wà pẹ̀lú àlá rẹ̀. A lè yà ọ́ nípa pẹ̀lú àlá rẹ̀ torí ìwọ ló làlá rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ká ka ìwé tá a kà yẹn, Genesis chapter 37 ẹsẹ̀ 19 verse 19. Ó ní wọ́n sì wí fún ara wọn pé wò ó, alálàá ní ń bọ̀ wá. Bí wọn náà bá ń gbọ́ mi lónìí, bó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ àbó máa gbọ́ mi lẹ́yìn ìsìn, alálàá ni ìwọ náà. Mo mọ̀ pé nílẹ̀ Yorùbá àwọn orúkọ kan wà tá à ń pè ní alálàádé, bí ọ̀rọ̀ Jósẹ́fù tó ń sọ fún Jósẹ́fù. Àwọn tó ń sọ fún Jósẹ́fù pé alálàá ní dé, àwọn náà alálàá ni wọ́n ní àlá ṣùgbọ́n wọn ò lóye àlá. Òun wa ṣe dá wọn gúnlẹ̀ nínú àyànmọ́ tàwọn náà. Bẹ́ẹ̀ ni, gbogbo wa lálàá, gbogbo wa la jẹ́ alálàá. À ń lọ káàkiri ayé pẹ̀lú àlá wa ni. Mo gbàdúrà fún ẹ lónìí, àlá rere rẹ á wá sí ìmúṣẹ. Àlá rere Ọlọ́run fún ayé rẹ yóò wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni, ẹ kí n tún ka ẹsẹ̀ Bíbélì kan fún wa ká tó wọnú àdúrà. Ìwé Deuteronomy, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13. Deuteronomy ẹsẹ̀ 13. Ó wà ní ìwé Joel oríkejì àti iṣẹ́ àwọn àpọ́sítélì oríkejì yẹn náà, nígbà tó sọ nípa ẹ̀mí Ọlọ́run tí a tú jáde sí ara gbogbo ènìyàn. Àwọn tó jẹ́ ọ̀dọ́ tó ń sọ tẹ́lẹ̀, àwọn arúgbó tó ń làálá, àwọn ọ̀dọ́ tó ń ríran. Ní tó tẹ̀lé ni pé òun ó fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu hàn láyé àti lọ́run. Bẹ́ẹ̀ ni, ìyẹn túmọ̀ sí wípé àlá máa bí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Deuteronomy orí 13. Bí wòlíì kan bá hù láàrin rẹ tàbí alálàá kan tí ó sì fi àmì tàbí iṣẹ́ ìyanu kan hàn ọ́, àlá máa bí iṣẹ́ àmì àti kíni iṣẹ́ ìyanu. Àwọn iṣẹ́ ìyanu kan wà, iṣẹ́ àmì kan wà tí àyànmọ́ rẹ ń dúró dè, ojú àlá rẹ náà wà. Ìwọ tó bá kọbi ara sí àlá, tó lóye àlá, báwo ló ṣe fẹ́ rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu rẹ? Mo fẹ́ dánu dúró lórí ìdánilẹ́kọ̀ọ́ yìí níbi ká gbàdúrà. Mo fẹ́ ká gbàdúrà bí àwọn àdúrà díẹ̀ kan a máa ṣe ń kọ́mọ́kọ́mọ́ lónìí ká lè lọ. Ọ̀rọ̀ yẹn yìí pọ̀, ìjìnlẹ̀ yẹn yìí pọ̀, ohun àṣírí ìjìnlẹ̀ tí mo fẹ́ fi yé wa ń bẹ níwájú. Bẹ́ẹ̀ ni, mo bẹ̀rẹ̀ ẹ̀ lónìí. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé a máa parí ẹ̀ dáadáa. Mo fẹ́ parí ẹ̀ dáadáa fún wa. Mo fẹ́ kó yé wa. Torí pé tó bá ya ara rẹ sọ́tọ̀ lópin ọdún tàbí ojú Olúwa, àwọn ọ̀nà tọ́lọ́run á fi kọ sí ẹni ojú àlá àti ojú ìran. O gbọ́dọ̀ mọ̀ bóyá Ọlọ́run ni tàbí Ọlọ́run kọ́. O gbọ́dọ̀ mọ̀ bóyá àlá yẹn nítumọ̀ sí ẹ. Àpé o gbọ́dọ̀ mọ̀ iṣẹ́ ìránṣẹ́ tó wá ṣe lọ́dọ̀ ẹ. O gbọ́dọ̀ mọ̀ dí tó ṣe lálá yẹn. O dẹ̀ gbọ́dọ̀ mọ̀ ṣé wọ́n ló jáwé olúborí nínú àlá ẹ àbí wọ́n já ẹ gúnlẹ̀ lójú àlá ẹ.
ṣé wọ́n dá ẹgún lẹ̀ ni tí ó fìdí rẹmi ni àbó jáwé olúborí ìwọ ló borí inú ẹ̀ o gbọ́dọ̀ mọ̀ ìtumọ̀ mẹ́ta tó ṣe kókó jù lórí ọ̀rọ̀ àlá nìyẹn o gbogbo rẹ̀ ni máa fi yé wa bí ọ̀sẹ̀ tí ó ń tẹ̀ má pa jọ mo fẹ́ kó darapọ̀ mọ́ mi má pàdánù gbogbo àwọn ọ̀sẹ̀ yìí o tó ń bẹ níwájú torí pé gbogbo ìjayà òru tó ń wá bá ẹ lọ́lọ́run á gbà lọ́wọ́ ẹ gbogbo ìjayà òru tó dàyàn mọ́ rẹ gúnlẹ̀ ọlọ́run á gbà lọ́wọ́ ẹ o àwọn àlá tó bí ibi gbogbo ẹ̀ lọ́lọ́run fẹ́ ṣẹ́ ogun yẹn lásìkò tá a wà yìí ọlọ́run fẹ́ ṣẹ́ ìwọ tó ń gbọ́ mi ò tí ì fàyè rẹ fún Jésù ó sì wọ̀ pé wọn náà fẹ́ ní agbára pẹ̀lú ọlọ́run ó fẹ́ máa borí lójú àlá rẹ̀ ó fẹ́ fàyè rẹ̀ fún Jésù sáré sọ àdúrà yìí pẹ̀lú mi ká tó gba àwọn àdúrà tó wà nínú ọ̀rọ̀ tá a ti bára wa sọ lónìí ká tó gba àwọn àdúrà díẹ̀ tó wà nínú ẹ̀ sọ fún Olúwa pé ní orúkọ Jésù ọlọ́run bàbá mi mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi sọ jáde dáadáa mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi mo gbàgbọ́ tọkàntọkàn wípé Jésù Kristi wá sí ayé ó sì kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn ó jíǹde ní ọjọ́ kẹta ó gòkè rí ọ̀run láti jókòó sí ọwọ́ ọ̀tún bàbá ẹ kọ orúkọ mi sínú ìwé ìyè ẹ sọ mí di àtúnbí ẹ wọnú mi lọ mo fi ayé mi fún ọ pátápátá porongodo ní orúkọ Jésù Kristi Olúwa wa tó bá gbàdúrà ẹ tọkàntọkàn mo gbàdúrà fún ẹ ohun gbogbo di ọ̀tun fún ẹ mo gbàdúrà fún ẹ pé agbára ẹ mọ́ sọ ẹ di àtúnbí mo gbàdúrà fún ẹ wípé gbogbo àìsàn tó bá ń bẹ lágọ̀ọ́ ara rẹ kó fayé rẹ sílẹ̀ mo gbàdúrà fún ẹ pé ohun gbogbo di ọ̀tun fún ẹ mo gbàdúrà fún ẹ wípé akọrúkọ rẹ sínú ìwé ìyè mo gbàdúrà fún ẹ wípé ayé ọ̀tá ẹ̀ṣẹ̀ èṣù ò ní borí rẹ mọ́ láti òní lọ máa lékè ní gbogbo ọ̀nà ní gbogbo àyè bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Olúwa wa káàbọ̀ sínú ìjọba ọ̀run káàbọ̀ sí ẹbí Ọlọ́run bẹ́ẹ̀ ni a kí ọ káàbọ̀ tó bá gbàdúrà ní tòótọ́ jọ kọ sí mi kó DM mi kọ sí mi kó jẹ́ kí n mọ̀ pé gbàdúrà yẹn jọ sà ìwọ tó fẹ́ gba àwọn àdúrà yìí mo fẹ́ kó súnra kì kó ṣe bí tó wà dáadáa kó gbàdúrà kó pariwo kó gbà tọkàntọkàn kó jẹ́ kó ká ẹ lára àwọn àdúrà tá máa gbà yìí mo máa jẹ́ ká gba àwọn àdúrà tó nípọn tí bá ti ń sọ̀rọ̀ torí ọ̀rọ̀ wòlíì lélẹ́yìí bẹ́ẹ̀ ni kì í ṣe ohun tó máa gbọ́ tó lè gbọ́ níbi gbogbo irọ́ ó lójú àwọn ẹni tó lè mú ọ̀rọ̀ yìí sẹ́nu ó sì níbi tó ti lè gbọ́ ọ̀rọ̀ wòlíì ni mo fẹ́ kó bẹ̀rẹ̀ àdúrà yìí báyìí pé Ọlọ́run bàbá mi o ó máa pariwo ẹni o Ọlọ́run bàbá mi o Ọlọ́run ẹlẹ́dàá mi o Ọlọ́run olùrànlọ́wọ́ mi o ní orúkọ Jésù gbà àlá mi lọ́wọ́ ìjàkadì òkùnkùn ìwọ tó bá rí àdúrà yẹn gbà ló bọ́ lónìí o gbà àlá mi lọ́wọ́ ìjàkadì òkùnkùn ó yá lanu kó gbàdúrà yẹn dáadáa Olúwa gbà àlá mi lọ́wọ́ ìjàkadì òkùnkùn lọ́wọ́ ìdojúkọ òkùnkùn gba gbogbo àlá mi lọ́wọ́ ìjàkadì òkùnkùn lọ́wọ́ ìdojúkọ òkùnkùn lábẹ́ bó ti wù kó rí láti òní lọ Ọlọ́run bàbá mi o Ọlọ́run ẹlẹ́dàá mi o Ọlọ́run olùrànlọ́wọ́ mi o ní orúkọ Jésù gba gbogbo àlá mi lọ́wọ́ ìjàkadì òkùnkùn gba gbogbo àlá mi lọ́wọ́ ìdojúkọ òkùnkùn ó yá gbàdúrà yẹn dáadáa lánàá ẹ kó gbàdúrà o gbà dáadáa o àròjọ musolókun lónìí o sáré gbà dáadáa tọkàntọkàn pẹ̀lú ìgbàgbọ́ lọ́kàn rẹ o gbogbo àlá rẹ la jágbà lọ́wọ́ ìjàkadì òkùnkùn gbogbo àlá rẹ la jágbà lọ́wọ́ ìdojúkọ ọ̀tá ní orúkọ Jésù Kristi Olúwa wa ó yá sàmì dáadáa lórúkọ Jésù Kristi Olúwa wa sọ wípé Ọlọ́run bàbá mi o sọ wípé Ọlọ́run ẹlẹ́dàá mi o sọ wípé Ọlọ́run olùrànlọ́wọ́ mi o ní orúkọ Jésù fi ìmọ́lẹ̀ inú agbára dárí gbogbo àlá mi láyé láti òní lọ ó yá lanu rẹ kó gbàdúrà fi ìmọ́lẹ̀ agbára dárí gbogbo àlá mi láyé láti òní lọ fi ìmọ́lẹ̀ iná agbára dárí gbogbo àlá mi láyé láti òní lọ
lórúkọ Jésù lánú rẹ kó gbàdúrà fi ìmọ́lẹ̀ iná agbára darí gbogbo àlá mi láyé láti òní lọ Jésù Kristi Olúwa wa. Ó yá sọ lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, fi ìmọ́lẹ̀ iná agbára yí gbogbo àlá mi ká láyé lórúkọ Jésù. Fi ìmọ́lẹ̀ iná agbára yí gbogbo àlá mi ká láyé. Ó yá gbà ládùúà gidi gan. Ìyàtọ̀ pọ̀ ń jẹ lónìí nítorí àlá rẹ̀ ni. Ìyà tí ọ̀pọ̀lọpọ̀ ń jẹ, ìpọ́njú tó ọ̀pọ̀lọpọ̀ ń là kọjá lónìí nítorí àlá rẹ̀ ni. Ìdí àlá ló ti wá. Ìdí ìjáyà òru ló ti wá. Òru àlá tó lá lóru, àlá tó lá láàjìn, àlá tó lá nídàájí, ibẹ̀ lọ̀tá gbà wọlé, ibẹ̀ lọ̀fà gbà wọlé. Ọ̀tá ń gbọ́ fàkiri ni láti jáni gúnlẹ̀. Ó yá gbàdúrà fi ìmọ́lẹ̀ inú agbára yí gbogbo àlá mi ká láyé láti òní lọ. Gbàdúrà yẹn dáadáa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Sọ wípé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, fi ìmọ́lẹ̀ inú agbára ṣe ìbẹ̀rẹ̀ àti òpin àlá mi láyé. Ó yá gbàdúrà yẹn dáadáa. Fi ìmọ́lẹ̀ iná agbára rẹ ṣe ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo àlá mi láyé láti òní lọ. Ó yá gbàdúrà yẹn dáadáa. Lánàá kó gbàdúrà tọkàntọkàn pẹ̀lú ìgbàgbọ́ lọ́kàn rẹ. Jẹ́ kí Ọlọ́run fi ìmọ́lẹ̀ inú agbára rẹ yí àlá rẹ ká. Jẹ́ kó fi ìmọ́lẹ̀ inú agbára rẹ darí àlá rẹ. Jẹ́ kó fi ìmọ́lẹ̀ inú agbára rẹ bẹ̀rẹ̀ àlá rẹ, parí àlá rẹ, fi ṣe ìbẹ̀rẹ̀ àti òpin àlá rẹ láyé. Ó yá gbàdúrà yẹn dáadáa sí Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Sọ wípé Ọlọ́run bàbá mi o, sọ pé Ọlọ́run ẹlẹ́dàá mi o. Ẹnìkan tí ló lè dáhùn ẹ o. Ó mọ́ra rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ mọ́ra rẹ̀, olùrànlọ́wọ́ rẹ̀ tòótọ́ mọ́ra rẹ̀, bàbá rẹ̀ tòótọ́ Ọlọ́run bàbá wa tí ń bẹ lọ́run mọ́ra rẹ̀. Bẹ́ẹ̀ ni sọ dáadáa pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù. Tọ́jú àwọn áńgẹ́lì iná àti àrá ńlá dè mí nínú gbogbo àlá tí a gba ojú mi kọjá láyé. Ó yá lanu kó gbàdúrà. Tọ́jú àwọn áńgẹ́lì iná àti àrá ńlá dè mí nínú gbogbo àlá tí a gba ojú mi kọjá láyé. Ó yá gbàdúrà yẹn dáadáa. Ìwọ tó bá lóye ẹ̀mí yèrè á ṣí sí àdúrà yẹn o. Lanu kó gbàdúrà dáadáa o. Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù. Tọ́jú àwọn áńgẹ́lì iná àti àrá rẹ dè mí nínú gbogbo àlá tí a gba ojú mi kọjá láyé. Jẹ́ kí àwọn áńgẹ́lì àrá àti iná rẹ máa dúró dè mí ń bẹ̀. Jẹ́ kó máa dúró dè mí ń bẹ̀ nínú gbogbo àlá tí a gba ojú mi kọjá láyé. Lórúkọ Jésù tọ́jú àwọn áńgẹ́lì àrá àti iná rẹ, tọ́jú wọn dè mí nínú gbogbo àlá tí a gba ojú mi kọjá láyé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá sàmì dáadáa. Má sùn. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o. Jẹ́ kí ìṣubú àti ìjákulẹ̀ di èèwọ̀ fún mi nínú gbogbo àlá mi láyé láti òní lọ. Jẹ́ kí ìṣubú àti ìjákulẹ̀ di èèwọ̀ fún mi ní gbogbo àlá mi láyé láti òní lọ. Ó yá bá Ọlọ́run sọ̀rọ̀. Gbàdúrà yẹn dáadáa lánàá kó gbàdúrà. Jẹ́ kí gbogbo ohun tó sopọ̀ mọ́ ìṣubú àti ìjákulẹ̀ jẹ́ kó di èèwọ̀ fún mi nínú ojú àlá mi láyé, ní gbogbo àlá mi láyé láti òní lọ. Ó yá bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Láti òní lọ ó di èèwọ̀. Àlá kankan ò ní lè bì ẹ́ ṣubú.
ò ní lè ní ìṣubú àti ìjákulẹ̀ nípa àlámọ̀ lójú àlá àbí ojú ìran mọ́ lábẹ́ bó ti wù kórí ó di èèwọ̀ fún ọ láti òní lọ. Ìṣubú di èèwọ̀ fún ẹ lójú àlá, ìjákulẹ̀ di èèwọ̀ fún ẹ lójú àlá. Ó yá lanu rẹ kó gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù jẹ́ kí ọfà ọ̀tá àti èdè ọ̀tá di àtẹ̀gùn àjẹgbé àti àṣegbé fún mi nínú gbogbo àlá mi láyé láti òní lọ. Ó yá gbàdúrà sí Ọlọ́run. Gbogbo ọfà ọ̀tá ó di àtẹ̀gùn fún ẹ, gbogbo èdè ọ̀tá ó di àṣegbé fún ẹ, ó di àtẹ̀gùn fún ẹ, ó di àjẹgbé fún ẹ lójú àlá. Ìwọ tá a gbẹ́bọ wá bá lójú àlá, ìwọ tá a gbégún wá bá, ìwọ tá a ta fàṣí lójú àlá, ọfà yẹn gbọ́dọ̀ domi, ó gbọ́dọ̀ domi, ó gbọ́dọ̀ fìdí rẹmi. Ọfà yẹn ò gbọ́dọ̀ ràn ẹ́, kò yẹ ká ta fà sí ẹ lójú àlá kó farahàn lójú ayé. Gbàdúrà yẹn dáadáa. Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, jẹ́ kí gbogbo ọfà ọ̀tá àti èdè ọ̀tá di àtẹ̀gùn àti àjẹgbé àti àṣegbé fún mi nínú gbogbo àlá mi láyé láti òní lọ lábẹ́ bó ti wù kórí lórúkọ Jésù. Gbàdúrà yẹn dáadáa. Jésù Kristi Olúwa wa. Ó yá sọ fún Ọlọ́run pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, pa àlá mi lára dà di pẹpẹ ìfihàn ìjìnlẹ̀ fún ìdarí àti ìtọ́ni ẹ̀mí mímọ́. Ó yá gbàdúrà sí Ọlọ́run. Jẹ́ kí àlá rẹ ó di pẹpẹ ìfihàn àti ìdarí látọwọ́ ẹ̀mí mímọ́ wá. Ó yá gbà á ládùúrà fún Ọlọ́run pé lórúkọ Jésù Kristi pa àlá mi lára dà, pa àlá mi lára dà di pẹpẹ ìfihàn ìjìnlẹ̀ fún ìdarí àti ìtọ́ni láti ọwọ́ ẹ̀mí mímọ́ wá. Ó yá gbàdúrà yẹn dáadáa, lánàá kó gbàdúrà yẹn dáadáa. Má tijú, má tijú. Èèyàn ń tijú ń di àdúrà. Lánàá kó gbàdúrà yẹn dáadáa. Mo rí ìwọ tó ń tijú, o gbọ́dọ̀ tijú nídìí àdúrà. Gbà dáadáa tọkàntọkàn. Bí bàtà bá ń tààyàn lẹ́sẹ̀, ẹni tí bàtà ń ta lẹ́sẹ̀ mọ bí tí bàtà ti ń ta lẹ́sẹ̀ sà. Ìwọ tá à ń fogun jà látojú àlá, gbàdúrà yẹn dáadáa. Ẹ̀mí mímọ́ pa àlá mi lára dà di pẹpẹ ìfihàn ìjìnlẹ̀ fún ìdarí àti ìtọ́ni ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá gbà á báyìí. Sọ wípé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, pa àlá mi lára dà di pẹpẹ agbára ìjìnlẹ̀ fún ìdarí àti ìfikún agbára ẹ̀mí mímọ́. Ó yá gbàdúrà sí Ọlọ́run. Pa àlá mi lára dà di pẹpẹ ìjìnlẹ̀ fún ìdarí àti ìfikún agbára ẹ̀mí mímọ́. Ó yá lanu kó gbàdúrà. Jẹ́ kí àlá rẹ di pẹpẹ fún ẹ̀mí mímọ́ láti fi agbára kún agbára fún ọ, láti fi okun kún okun fún ọ, láti fi agbára kún agbára fún ọ, láti fi ìdarí fún ọ. Ó yá gbàdúrà yẹn dáadáa o ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ àgbà eléyìí ká fi ṣe kẹ́yìn ká tó gbàdúrà. Ó yá gbà wípé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, pa àlá mi lára dà di pẹpẹ májẹ̀mú ìṣerere àti ìgbédìde nípasẹ̀ ìdarí àti ìbálòpọ̀ ẹ̀mí mímọ́ láti òní lọ. Ó yá gbàdúrà sí Ọlọ́run. Ó yá pa àlá mi lára dà di pẹpẹ májẹ̀mú ìṣerere àti ìgbédìde nípasẹ̀ ìdarí àti ìbálòpọ̀ ẹ̀mí mímọ́. Ó yá lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Pa àlá mi lára dà láti òní lọ di pẹpẹ májẹ̀mú ìṣerere àti májẹ̀mú ìgbédìde nípasẹ̀ ìdarí àti ìbálòpọ̀ ẹ̀mí mímọ́ fún mi láyé láti òní lọ. Bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà ní orúkọ Jésù Olúwa wa. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi lónìí, ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ àti ìwọ tó máa gbọ́ lẹ́yìn sí. Bàrídì bílúwàdà àkúnímẹ́lẹ́dẹ̀vẹ̀ ẹ̀bíálà kò sí fíàkàtà.
mo gba àlá rẹ lọ́wọ́ gbogbo ìjàkadì òkùnkùn, lọ́wọ́ ìdojúkọ òkùnkùn, gbogbo ojúran ojú àlá rẹ mo gbà wọ́n padà fún ọ, mo gbà á lọ́wọ́ ọ̀tá láti òní lọ lórúkọ Jésù. Àlá rẹ kó gba òmìnira, gbogbo àlá rẹ pàápàá àlá rere rẹ kó gba òmìnira. Mo gbàdúrà wípé ìmọ́lẹ̀ inú agbára Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní ṣe ìdarí àlá rẹ láyé. Ìmọ́lẹ̀ agbára, ìmọ́lẹ̀ inú agbára Ọlọ́run kó yí àlá rẹ ká láyé. Ìmọ́lẹ̀ inú agbára Ọlọ́run kó ṣe ìbẹ̀rẹ̀ àti òpin fún gbogbo àlá rẹ láyé. Mo pa á láṣẹ wípé àwọn áńgẹ́lì iná Ọlọ́run, àwọn áńgẹ́lì iná àti àrá ńlá, mo ní kán ṣe kí ni, kán tọ́jú rẹ̀ dè ọ́ lójú àlá rẹ fún ọ láti òní lọ, kán máa dúró dè ọ́ láti jagun fún ọ lójú àlá. Mo pàṣẹ fún ọ wípé gbogbo ìṣubú àti ìjákulẹ̀ ọ̀tá ó di èèwọ̀ fún ẹ lójú àlá. Láti òní lọ ò ní rí ìṣubú mọ́, láti òní lọ ò ní rí ìjákulẹ̀ mọ́ lójú àlá, lójú ayé. Ìṣubú àti ìjákulẹ̀ ó di èèwọ̀ fún ọ lábẹ́ bó ti wù kórí. Gbogbo ọfà ọ̀tá àti èdè ọ̀tá lórí sí ayé àti àyànmọ́ rẹ lórúkọ Jésù lónìí wọ́n di àtẹ̀gùn fún ọ, wọ́n di àṣegbé àti àjẹgbé fún ọ lórúkọ Jésù. Mo pa á láṣẹ, gbogbo àlá rẹ apá láradà, aṣọ àlá rẹ di pẹpẹ fún ẹ̀mí mímọ́, pẹpẹ ìfihàn ìjìnlẹ̀ fún ìdarí àti ìtọ́ni látọwọ́ ẹ̀mí mímọ́ wá. Gbogbo àlá rẹ ó di pẹpẹ apá láradà, ó di pẹpẹ agbára ìjìnlẹ̀ fún ìdarí àti ìfikún agbára látọwọ́ ẹ̀mí mímọ́ wá. Gbogbo àlá rẹ lápá láradà lónìí, ó di pẹpẹ májẹ̀mú ìṣerere àti ìgbédìde nípasẹ̀ ìdarí àti ìbálòpọ̀ ẹ̀mí mímọ́. Láti òní lọ àlá rere rẹ kó wá sí ìmúṣẹ. O ò ní gbàgbé wọn, wàá rántí wọn bó o sì ń gba ìtọ́ni, bí o ti ń gba ìtọ́ni nípa àwọn àlá yẹn lórúkọ Jésù. Ọ̀nà rẹ kó là sí rere, bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á fi fún Olúwa lónìí, ẹ jẹ́ á bu ọlá fún un nípa ọrẹ wa. Ọlọ́run nífẹ̀ẹ́ sí àwọn onínú dídùn ọlọ́rẹ. Ẹ jẹ́ ká fi fún Olúwa lónìí. Gbogbo ohun tá a bá fẹ́ fi fún Olúwa, ẹ jẹ́ ká mú jáde. Àwọn ọmọ ìjọ á fi account number tá a lè lò láti fi nǹkan fún Olúwa, á fi sórí pẹpẹ tá a wà yìí. Gbogbo ala máa rí ká fi fún Olúwa nínú ìsìn yìí. A gbọ́dọ̀ jọ́sìn sí Olúwa lófo, a gbọ́dọ̀ fi fún Olúwa. Mo gbàdúrà fún gbogbo ọwọ́ tó ń fi sórí pẹpẹ yìí lónìí wípé ọwọ́ yìí ò ní lọlẹ̀ mọ́. Lábẹ́ bó ti kórè má jẹ̀mú ìṣeré tó ń bẹ nínú ìpè yìí lórúkọ Jésù kó fa ọwọ́ rẹ sókè, ọwọ́ rẹ kó yọ ju orí rẹ lọ. Nínú àwùjọ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ, ọwọ́ rẹ kó tayọ. Mo kéde nínú ọ̀sẹ̀ tuntun tí a wọnú rẹ̀ yìí lórúkọ Jésù, lọ ṣe rere, ọ̀nà rẹ kó là sí rere. Ǹjẹ́ mo gbàdúrà fún ẹ bá a ṣe wọnú ọ̀sẹ̀ tuntun yìí lórúkọ Jésù, di ẹni ìbùkún fún gbogbo ohun tó ń retí ní rere lórúkọ Jésù, ó di ẹ̀rí lọ́wọ́ rẹ. Ọlọ́run kó ṣe rere fún ẹ, Ọlọ́run kó jọ ọ́ lójú. Àlá burúkú, ìsọtẹ́lẹ̀ burúkú kò ní ṣẹ lórí rẹ nínú ọ̀sẹ̀ yìí. Bí oṣù yìí ṣe ń lọ, àlá burúkú, ìsọtẹ́lẹ̀ burúkú kò ní ṣẹ lórí rẹ. Ìwọ ló máa lékè lójú àlá, lójú ayé. Ó yá lọ lékè lójú àlá, lójú ayé. Lọ lékè, lọ borí. Lábẹ́ bó ti kórè, lọ borí ọ̀tá rẹ. Gbogbo ohun tó ń fi sílẹ̀ fún Olúwa nínú ìsìn àbí lẹ́yìn ìsìn, mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù, ò ní sọ ìkórè rẹ nù. Ò ní sọ ìkórè rẹ nù, bẹ́ẹ̀ ni ó sì rí, kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú mi nínú ìsìn. Mo mọ̀ pé àwọn kan wà nínú ìsìn Gẹ̀ẹ́sì látàárọ̀, wọ́n sì tẹsẹ̀ dúró fún ìsìn Yorùbá tá wà nínú rẹ̀ yìí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àní sọ èrè wa nù, àní ṣe lásán. Ọlọ́run á máa bùsí fún wa ní gbogbo ọ̀nà. Ẹ jọ̀ọ́ ẹ bá mi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ yìí ni o nípa àlá àti ìran. Ìwọ tí a ti ń fi àlá jẹ níyà, pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Tí a ti ń fi ìran jẹ níyà, pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Bí mo ṣe máa sọ náà ni mo ṣe máa fi àdúrà lé fún ẹ. Wà lè jára ẹ gbà, wà lè wà ní òmìnira. Ìtọ́nisọ́nà á farahàn sí ọ, á farahàn sí ẹ kedere. Wàá mọ tó yẹ kó o ṣe. Ọdún yóò tí ì lọ, wàá mọ tó yẹ kó o ṣe. Ọdún tó ń bọ̀ náà tá àwọn onírẹ̀, wàá mọ tó yẹ kó o ṣe. Tí wàá fi rí ìkórè ńlá, tí wàá fi rí ìbùkún ńlá, tọ́nà rẹ yóò fi là sí rere. Jọ̀ọ́ pàdé mi. Mo gbà Ọlọ́run gbọ́ wípé a ò ní pàdánù èrè tó yẹ ká jẹ papọ̀. A ò ní pàdánù ìkórè wa
lábẹ́ bó ti ń kórí. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó pọ̀ sí fún wa. Mo pa láṣẹ orí ọ̀fẹ́ Ọlọ́run kó pọ̀ sí fún wa. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Olúwa wa. Ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ mi. Mo fẹ́ràn yín, Jésù fẹ́ràn yín ju bẹ́ẹ̀ lọ. A ó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Títí ìgbà náà, ire o.